tá wá. Abẹ́ ẹ̀gbọ́dá owó tá a rí gbà lórí TikTok ẹ̀ mẹ́ta tún kó kárí ni. Sister YETTY70 náà. Mo ní ọmọ lè sọ̀rọ̀ kò lè answer question yẹn. Dáwà tó ní ṣé ọlọ́pàá ló ní kó lọ ra fóònù méjì kan bẹ́ẹ̀ mi ṣe kò ní sí. Yomi nínú ẹjọ́ kí ni Yomi sọ lọ́dọ̀ láti. Yomi ní wọ́n béèrè fún fóònù. Òun dẹ̀ ti ra Android kan àti kí lẹ́ ń pè iPhone. Yomi lè fún Dáwà ní answer kankan. Ó ń ká lólu. Ó yẹ kó béèrè lọ Yomi. YETTY70. Ó yẹ kó béèrè lọ Yomi pé ẹjọ́ báwo ni phone forensic ṣe di screenshot? Ó yẹ kó béèrè question lọ́wọ́ ẹ̀. Sister YETTY ẹ má gbàgbé phone forensic bó ṣe di screen. Ẹ má gbàgbé vengeance wípé Dáwà tún béèrè lọ́wọ́ Yomi. Ó sọ fún Yomi pé kí Yomi jọ kó fóun ní orúkọ àwọn ọlọ́pàá tó request fún fóònù yẹn pé because òun need àti kọ lẹ́tà láti petition wọn. Yomi ní did I tell you the police requested for the phone? Ṣé mo you see this is the thing. This is the thing. People don't listen. Ṣé mo sọ fún yín pé ọlọ́pàá ló request fún fóònù ni? Really? Dáwà sọ fún un pé kó fóun lórúkọ àwọn ọlọ́pàá tó request fún un pé òun fẹ́ kọ lẹ́tà. Ìyanu Yomi bá ń gbọ̀n. Bá tí wọ́n bi Yomi nípa warrant of arrest wà lórí Yomi. Ló bá ní ṣé kò sí lórí ẹ̀ yìí? Ó wà lórí ẹ̀ náà. Ipe lọ́yà Yomi lọ́yà Wùmí ló wá. Lọ́yà Wùmí náà kọ́ wípé kò sí evidence. Ó ló wà lórí ẹ̀. Wọ́n bá ní kò sí lórí ẹ̀kẹ́. Ó Yomi ló wà lórí ẹ̀. Ó wà lórí ẹ̀. Ìgbà tí ọmọ Ìkírun olórúkọ lọ́wọ́ òfò tí ó dé ló bá rí Mr. Yomi evidence ló ní pé ta ni ẹ fọkàn sí tó pa Mohbad. Yomi bá lọ ó ní lọ́jọ́ tòun àwọn tó wà lólé ló pa Mohbad. Wọ́n wá di pé ẹ kò dárúkọ ẹnìkan ṣoṣo. Ó ní sáré sùúrù pé wọ́n sì ṣe bẹ́ẹ̀ bàbá rẹ̀ ní ẹ̀mí. Ọ̀rọ̀ Yomi mo láìkí wọ́n ṣe ń fún ní hate yẹn. Ìgbà tí bàbá ń jáde tó lọ́lọ́pàá ò ṣe nǹkan kan. Yomi ṣe fìtàfìtà torí owó tó ń gbà. Ó ń ṣe bàlàbàlà torí pé wọ́n dáwó fún. Nǹkan tẹ́mi ṣe láìkí bí wọ́n ṣe ń wà fún nìyẹn. But ṣe dé the fact pé warrant of arrest wà lórí Wùmí tàṣán sìn Yomi ò parọ́ wọ́n dàrú ni wọ́n bàjẹ́ ni Yomi ò parọ́ nìyẹn níṣòwò nìkan ló sọ kìdẹ́ṣòwò nìkan ni wọ́n fi hàn ṣóyè yín bó ṣe rí téèyàn bá ti ń sọ̀rọ̀ ju bàlàbàlàbàlà àti pé ọlọ́pàá ò tiẹ̀ fẹ́ lọ sí ọ̀rọ̀ Mohbad mọ́ rárá wọ́n ti parí ẹ̀ wọ́n ti ṣe lóko òru tí wọ́n ti fẹ́ ṣe ṣùgbọ́n ipe Yomi ò rí àbórí tó wá ń parọ́ lórí online pé wọ́n ń ṣiṣẹ́ yẹn kàn fún jẹ dáadáa olórí burúkú ni. Africa TV say another 3 people said it. They went there and asked and they showed them. But wọ́n bàjẹ́ ni àwọn tó gba gbogbo ẹ̀jẹ̀ yìí náà ni wọ́n bàjẹ́ àwọn wọ̀nyẹn ni torí nǹkan tí Yomi ń pè ní 3 seconds video yẹn anyway mi ní sọ pé ká ló lọ gbé bá lọ́ọ̀yà because àwọn lọ́ọ̀yà wọn gan wọ́n ṣòro ń lẹ́nu fún ṣùgbọ́n àwọn ará Èkó ọwọ́ ti wọ́wọ́ wọn ò lè lò fún anything wọn ò lè lò fún kankan olórí burúkú ní gbogbo àwọn tó wà lẹ́kọ̀ọ́ yìí lọ́n dára ẹ̀ṣẹ̀ kò jù but wọ́n ṣe ń fún jẹ́ ẹ̀sìn tí díẹ̀ ń gbóná ṣe bó ń sọ pé ọlọ́pàá is working police is working I cannot see because there is one tó ń gbẹ́sẹ̀ bàbá tó ń gé bàbá lápá tó ń gé bàbá lẹ́sẹ̀ wọ́n ti ń béèrè lọ́wọ́ ẹ̀ báyìí kò rọrọ̀ sọ ṣé police is working
Yomi talk because Yomi have secret o. Yomi have secret. Yomi iṣẹ́ tó bá jọ gorí ìyá ẹ̀ kó bẹ́ẹ̀ yẹ ẹ̀sìn lẹ́nu máa wá sí orí bí wá sọ pé mo ṣe báyà mi sùn tán. Yomi have secret. Everything Yomi is saying, one is to destroy Baba Mohbad. Two is to help police not do their job. Yomi has secret. Yomi is a thief. Yomi is a highway robber. Mo ní fídíò kan tí wọ́n send sí ọ̀kan screen record sí mi níbi tí Yomi ti ń sọ ní ìjẹrin àbí ìjẹta wípé àbí broke go settle with bàbá ni pé àbí ká lọ bẹ̀bọ̀ ká lọ settle pẹ̀lú bàbá. Ó lè sọ bẹ́ẹ̀ mọ̀ pé ìgbà kan wà tó sọ fẹ́ nìkan pé a lò wọ́n kó wà ní justice of bad báwo bá ṣe tètè bẹ̀rẹ̀ tipẹ́. Bá ti tètè bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́ ìmọ̀ délé tó ń bá náà oòrùn tó wà ń gbà yẹn sí ó sì tó aṣọ gbé. Owó wá ìgbà tọ́lọ̀ fẹ́ túmọ̀ sí ẹ̀. Gàrí ni akóredé ṣàmù fúlà. Ẹni sùúrù o, ṣé wọ́n mu gàrí ní London ni àbí wọ́n ti lé wọn sí gbó London? Bó ṣe sọ nìyẹn o. Ó ti gbàgbéra kó mò sí ní Nàìjà mọ́. Ó ti gbàgbéra. Àwọn gàrí náà ṣé ká má mú gàrí. Mọ́mí yé sì ṣẹ́ mi pé gàrí wọn ju kọ́ńpléèsì ní London. Gàrí wọn ju kọ́ńpléèsì níbi tá a gbé yìí. Báàgì gàrí kékeré níbí yẹn máa gbọ́ $19. Pákẹ́ẹ̀tì àwọn No, how many kilo? Ó depend kilo. Níbí báyìí sẹ́yìn bí i £10 àbí £9 ní $19, $16. Like 2.5 kan ní £9 ní 2.5 kilo. I think £4 is 1 kilo. 4 is 1 kilo, okay. So, gàrí wọn ní bíbá ẹbí Nàìjà lọ bóyá ó dá ló ti gbàgbé ní sẹ́ẹ̀ bóyá ó 1 kilo is $5. Wow. €5 lẹ́nu kan. So €5 ó pọ̀ o. Ibo ni ó dàgbẹ́ ní ń gbé bóyá àwọn Dublin ní Europe ni. Gàrí ní Amẹ́ríkà ni ó wọ́n. Island na di ẹgbẹ́ afálájọ tó láti fi máa mú gàrí ṣá àti ojú tó bá. Ó jẹ́ wọn láìláńdì gan. Wọ́n fún wọn lówó rẹpẹtẹ gbogbo. Ṣẹ́rí Fanta bottle Fanta 1 litre. Tọ́ńtà ní £1 bíi. Wọ́n fẹ́ lè tà ní €5 ní Dublin. Nítorí ẹ̀ most of them. Kí ni lọ́ máa ń lọ? Lídì náà wọ́n àbí báyìí. Ẹ wà l'Amẹ́ríkà European store ni. Audi wà bí Lídì wà bí. Méjèèjì ò jìnnà síra wọn ládùúgbò. Lọ́ra kókì Lídì ẹlẹ́dàá mi ò ní jẹ́. Nǹkan tí kò sọ ni pé ṣe rí àwọn pípù yẹn. Yomi ó ti gbàgbé pé UK lọmọ ń wà. Torí tó bá jẹ́ pé mo wà níbi tó ti sọ ni màá ní ayé lọmọ yín jẹ ọ̀rẹ́ bóyá sígàrí bá dé UK bá dé London. Ọmọ yẹn kàn láì kó máa mu gàrí ni. Láì kó máa mu gàrí kì í ṣe pé bóyá kò sówó lọ́wọ́ bàbá yà. Tó bá fẹ́ jẹ sírì mélòó ló máa ti rà nínú àwọn owó tó lọ fi ń gbé gàrí síwájú. So ọmọ yẹn gbádùn ní o gàrí lówó ọmọ yẹn mú. Ó ń fọmọ yẹn ní gàrí tó fọmọ yẹn máa ń yàgbẹ́ ṣá. Ó wá fi gàrí yẹn ó fi wá dìgbò sí. Ọmọ yẹn ti rògbò. Ọmọ yẹn ti rògbò torí ṣe ló máa rí tẹ́ gbé. Mọ́mí ẹ̀yẹ́ kò jọ. Wọ́n tẹ̀ pàládùúgbò yìí bẹ̀ yẹn. Ọ̀pá tó ń bẹ. Nàìjíríà làwọn gbé Nàìjíríà ló súnmọ́ wá jù. 20 kilo gari. That 20 kilo will be like 80 pounds. Ní Amẹ́ríkà is 15 pounds ló ń ta 20 kilo gari. Ẹsẹ̀ tẹ pàṣẹ kò dáa. Ẹ̀pà
Yomi ẹ̀mọ̀kan tí Yomi ṣe tí ó wá ń play interview mi. Nǹkan táwọn àwọn YouTube tó yí 360 tí fídíò ń jẹ́ kán yí 360 tó ń ṣe analysis lé lórí òun ni Yomi wá ń play sí. Olúwa ṣe o. Ọtí ká sọ́rí tẹ bá wà lórí platform sílẹ̀ ẹ máa pípì Yomi. Ẹ máa pípì ẹ̀. Wọ́n ti pè é. Torí tí kàrí mọ́ gùnkè báyìí, ó bẹ́ bọ́lẹ̀ ni. Kò wá láwọn pápá bíngò rárá. Mo jẹ́ pé sísá títí kò wá láwọn keyboard. Ṣé mọ̀ Kò wá láwọn keyboard. ṣé mọ̀ pé owó tí ajá fún bàbá recently Yomi á máa wò. ó fàjà láàrin wọn. Really? Ọ̀rẹ́ máa tọ́ wọn náà ìjà pẹ̀lú bàbá o. Ìjẹ́ kí Yomi lọ parí ìjà pẹ̀lú bàbá o. A máa wọ Yomi lójú bíi pé àtẹ̀lé sí rẹ̀. Lásìkò bá tiẹ̀ sí pounds, àpòyè tó jẹ́ alóníwèétì. Owó yẹn la máa ń wò pé láàrin ọjọ́ mélòó lọ́dẹ̀ dáwọ́ sí lọ́dọ̀ Láti. Ogo Láti ti wọ̀ mí. Láti pẹ̀lẹ́ díẹ̀ òní kọ́kọ́. Stop. Ìgbà tí ògbódà sí òwò mi gan wọ̀ dá 1 million lọ́jọ́ kan lọ́dọ̀ la. Owó yẹn máa jí yóò tẹ̀ lówó. 124 hours. Mọ́mí yẹn ti ẹni sùn. Ẹ máa gbọ́ Yomi. Ẹ má worry. Ṣé ní pílátífọ́ọ̀mù mi àti pílátífọ́ọ̀mù àti ti afọ yìí ìyẹn jókè. Ṣé ní pílátífọ́ọ̀mù mi àti Láti any amount we are for you. Ẹ̀dẹ̀ dá 3 million ti. Ẹjọ́ náà, Àjíkẹ́ Adé blog ní wọ́n láwọn record everything. Okay, no problem. Ẹ ti post àbí a máa bọ̀ ń bẹ̀ lórí wàhálà. Mọ́mí Yétì, ẹ̀yin imagine tí Yomi bá ń ṣẹ́jú pẹ̀pẹ̀pẹ̀ lẹ́yìn kò sí lórí láìpò. Ẹ mọ̀ pé Mọ́mí Yétì ẹni tó ń lọ ṣé káàdì mọ́ òwe yá mọ́ òbí gbà ó. Wọ́n fi kí mi pé làkúkú ò ṣe dàrí. Mọ̀ pé ọ̀pọ̀ ọ̀rọ̀ ni kò fún wọn. Èmi náà rí kíní yẹn. Nígbà tó rí pé àwọn onílọ̀ tó gbé ìgbà tó ń kú Yomi. Ó yà nínú ọdún kò ṣe dàrí. Olóṣèlú yẹn bọ̀. Olóṣèlú bí jẹ. Wọ́n sọ wípé túbọ̀ kẹ̀dá kò wá kó wọn lẹ̀, wọ́n ń dá wọn lá. Ẹ máa imagine. Ẹ mọ̀ pé gbogbo alamọ bí Yomi ṣe máa ń ṣẹ́jú pẹ̀pẹ̀pẹ̀. Ẹ wá imagine behind camera. Ìpé ó ń ṣẹ́jú yẹn. Because definitely inú máa máa bí lẹ́yìn lórí ọ̀rọ̀ owó ilé ìta tó ẹ̀ṣẹ̀ dá yìí. You know, ẹ wá ìmájí bóyá o máa ṣẹ́jú pẹ̀pẹ̀ wò bóyá máa bí bóyá máa gbé láti ṣépè lẹ́yìn pé àwọn olóṣèlú sáfọ̀ wọn náà á lò títí àárí kan pàmbẹ̀ àròwó kó jọ. Kọ̀ǹfì tó ń gbà gbogbo bá àpò mi yẹn gbà ń jó. Yomi máa ní sẹ́rí mọ́mí Jókèmù yẹn abiyamọ ni àwọn abiyamọ gidi ni wọ́n kíní kan nítorí pé mọ̀gbọ́n ti promise ẹ̀ lówó àwọn abiyamọ ti kẹ̀yìn sí báyìí. àwọn tájọ ṣànádà wọ́n ti kú wọ́n ti lọ. Àwọn abiyamọ ti lọ. Ọgbọ́n wà tó jẹ́ Jókèmù ṣá. Wọ́n ti lọ lẹ́yìn ẹ̀. Wàhálà Yomi ò lè padà Wọ́n wá ti tẹ́lẹ̀ o, wọ́n mi ṣíjú kọ̀ fà. Wọ́n mi ṣíjú. Wọ́n wà náà wọ́n bí wá sí látàárọ̀ bóyá ó ti lọ, àwọn tún máa padà wá. Àwọn náà ń jẹ́ Ṣadé Akin. Táwọn ti tẹ̀lé. Àmọ́ mi ṣíjú. Gẹ́ẹ̀ tó tẹ̀ máa ẹdúnú ẹ jẹ́ ká wá wọn kò dáa ẹ má jà ìwà tí ò dáa. Èyí tó máa ń pariwo pátápátá yẹn sí ọ̀dọ̀ lórí ọ̀dọ̀ kìíní yẹn òun kọ̀ lórí tó máa ń pariwo yẹn tó máa ń pariwo tó gún mi ó lè mi wọ kọ̀ọ̀kan ṣù ó lè mi wọ kọ̀ọ̀kan God mi ṣe mọ̀ jẹ́rẹ́. ṣé gẹ̀yẹn ó máa God protection. ẹ mọ̀ kan ọkàn Evil protection. ọkàn mi ní no ọlọ́run ó ṣe ta ló máa sọ̀rọ̀ yẹn òkú yẹn ìyẹn dead body real life. Mo sọ̀rọ̀ pa gẹ́ẹ̀ yẹn ṣé olóṣì kò lọ títí?
Àdùkẹ́ ṣáàdùkẹ́ àdè. Àdùkẹ́ àdè. Òun ni mo fi sọ fún yín pé ní Nàìjíríà àwọn tí lọ́kọ̀ fún un. Ẹ̀jẹ̀ àgbà fọ́dùkẹ́ àdè. Fún ìwà láyé ṣá, fún ìwà láyé ṣe bòrò fún yín. Last show tí Dúkìjẹ ti ń ṣe, last show tó ṣe níjọ́ wo. Ó wà lábẹ́ show yẹn tó ń kọ́mẹ́ǹtì ìdìmọ́ ní ẹ̀yin tẹ́ ti búbúkì pa. Ẹ̀ torí ìyá yín ti kó bá wọlé, ìfọ̀ ìyá yín ti kó bá wọlé wá padà wá sọ́dọ̀ Búkì. Ẹyin ju elérùmọ̀ èèyàn burúkú ní ẹ̀ẹ́dẹ̀ kọ́là tẹ̀. Àwọn ń tàgẹ̀ wọ́n ní yú. Àwọn èèyàn ń tàgẹ̀ pé you so you can place Bukky. Àwọn èèyàn ń tàgẹ̀ náà. Owó bẹ́ẹ̀ Ẹjọ́ ṣe ṣó yẹn tán tí Bukky ṣe lórí ọ̀tọ̀ lọ fún. bá tó àṣepọ̀ ń bú bíjè ẹ̀dẹ̀ ní ẹ̀fẹ́ ṣá ń blọ́ọ̀kì. ní tèmi iṣẹ́ tí mo yọ láyé. Nígbà tí ìyàwó ti kó gbá wọlé, ó ti wá padà wá. Àwọn olòṣì fake profile ló fi ń wò wá ń sìn yìí. Fake account. Bẹ́ẹ̀ yẹn tí kì í parọ́ pọ̀. Space ọkọ̀ fún yín. A ní space lọ́dọ̀ wa. Wọ́n ẹ́ńtà wa. Ẹ ó dùn. Kọ́mẹ̀ntì ẹ̀ lọ́dọ̀. Ẹ ó dùn. Wọ́n ẹ́ńtà wa. Yeah. But wọ́n mọ ibi tó ń jókòó sí dáadáa. Tó máa fi ẹ́. Wọ́n ẹ́ńtà Láti. They enter them. Wọ́n ẹ́ńtà ẹ̀ àwọn tí mú mi. They will come like they are supporting you. Òun ló fi finish Láti. Àwọn ló finish ẹ̀. Ẹgbà bẹ́ẹ̀. Àwọn ló finish ẹ̀. Ló lo fake profile wá. Àgbọ̀bọ̀dà Láti ẹ má dá wọn lóhùn. Àwọn mímọ wọn sọ ìbò fún ẹ. Mo pé tí Láti bá dẹ̀ ti gbọ́ ìbò báyìí. Illiterate. I disagree with you. I disagree. I disagree. Wọ́n yẹn lọ sí ọmọ ẹ̀rọ ṣé báyìí máa ń ṣe kọ́ yẹn ni. Iṣẹ́ ikọ̀ tá à ń ṣe ni. A máa ẹ́ńtà yín, a máa Wọ́n mọ̀ pé wọ́n ṣe bẹ́ẹ̀ bọ̀ Láti is gullible. Owó tó gbà òun ló ṣe fẹ́ kọ́. Òun náà bẹ́ẹ̀. Tábí tí a lè tọ́ mi náà, you know what I'm saying. Ọmọ ìlérí Ó tí mo sọ náà ní ìgbà. Ṣé wọ́n wá sọ́dọ̀ àwa ni? Ṣáà lé wọn ni? Wọ́n wà náà. Ṣé mo bí etí ò pè mí ṣàkíyèsí kan ni? Wípé wò ó tó yin nǹkan tí ń sọ ìbò gan o. Kò wá mọ̀ náà. Kò gbọ́ mọ̀. Wèrè wá mọ̀. Ẹ jẹ́ ń bọ́lẹ̀. Mo ní mo ti ka. Mo bọ́lẹ̀ fún Sister Convincing. Ẹ kún send the request again. Mo ní mo ti ka. Kò dé wá mọ́ láti jọ yẹn. Bọ́lẹ̀ àmọ́ bí etí ẹ̀ padà wá ẹ̀mí mo ń ṣe nǹkan bá ti bọ́lẹ̀. Òun ló fi gẹ́ẹ̀tì, òun ló fi ẹ́ńtà Láti. And again, they know it makes money. Ó láìkí owó ló fi ẹ́ńtà ẹ̀. Viewers. Money and viewers. Òun ló fi ẹ́ńtà ẹ̀. Wọ́n ti mọ̀ pé Láti sẹ́kù tó bá sọ fún pé ṣé mi ló fẹ́ wá sọ fún pé ṣe rí bàbá yẹn kiri kan tí mi ní sáré gbé ẹ̀ ń dààmú pé ń lé ayé ẹ̀. But because they know Láti is 70-30. Ó ti ní issues pẹ̀lú ibi tó ti gbà ẹ́ńtà ẹ̀ nìyẹn. Ibi tó ti finish ẹ̀ nìyẹn. And they call attention ẹ̀. But Láti is a foolish boy. He's a foolish. Ẹ wo Papariano náà. Ẹ lọ wo gbogbo yẹn. Ẹ pè ní man. No, he's a foolish boy. Ẹ lọ wo gbogbo platform wọn. Àwọn kíni gbogbo wọn. They are in a group o. Gbogbo wọn wá tá wọn ní fake profile jẹ́ pé wọ́n bá fi ẹ́ńtà ọ̀dọ́ yín. Ẹ máa rọ̀ bọ́n support yín ní 101%. You think they are with you? Ṣé mi náà lè ṣe ni? Àmọ́ ẹgbẹ́ tá a ti ṣe sẹ́yìn, àwọn nǹkan òṣìṣẹ́ tá a ti ṣe sẹ́yìn. Tẹ́bí tá a bá ti dọ́nu wà ló bẹ́ẹ̀ à ń support ẹni. A dẹ̀ máa tiẹ̀ títí o máa fi fail, a dẹ̀ sá padà. A dẹ̀ lọ máa jubilate nínú group pé see o, we are done o, we've gone there to scatter them. He thought we are among them. That's it. A ti parí iṣẹ́ yẹn ni àkúrò tó bá tún rẹ́ lóbi tó tún ṣe kí ni àtúmọ̀ lọ́bẹ̀ àtúmọ̀ ṣe bíi tòótọ́ ń bẹ̀. Kọ́tọ́ fi finish Láti nìyẹn. Olórí ẹbí àwọn aáyán. Kò wá ṣe títí. Ó jẹ́ kí kọ́ńfí. Ó jẹ́ kó rí platform ẹ̀ta ní gbàǹjo. Wọ́n rí ìtàn náà. Wọ́n tún tọ̀ sórí platform yẹn. Ọmọ ẹ̀sìn platform ẹ̀ ọjọ́ kòkó ṣù. Alẹ́ ọjọ́ kọ́sọ́kọ́ fẹ́ ta yẹn lọ rí ta.
She sold it. Kò fẹ́ gbọ́ kiri yẹn rárá ọ̀rọ̀ yẹn máa dùn gan pé kọfí tábìlà ó tà. Ìtọ́ obìnrin ò fẹ́ dá lára. Oh, it is well. This is a lesson for each and every one of us. When you're loyal, when you say you're loyal to someone, yeah, be loyal 101%. No matter what that person. Now, I don't care. I don't want to know. All I want is justice for his son. I can't control whoever he is doing. He's a father, for goodness sake. He's not a small man. He's not a small boy. About celebrating that. You know, Olúwa ló lè súnmọ́ wọn. A lè má lè súnmọ́ wọn rárá, a lè má tẹ̀ ẹ̀nu wọn. Mo bá gan, Olúwa ló lè rí. Bọ̀ nǹkan tó dé tó ní káwá wọ̀, òun ló kú pa. Ló fi ìdílé wa fún kí irú ọ̀rẹ́ àmì àbú bàbá. Kò máa ní orí bàbá Mohbad ní dáa. Bàbá Mohbad ní ìlọ. You know, it's so annoying. But the truth is, part of the question. Báà lè ṣe ká má ní láàrin ìgbà. Ìwọ tó bá lọ fọ́, ló fi ẹ̀. Thank you. That is Richard's voice. Mommy Comfy, Leo, Ekabo, good afternoon, good morning, good evening, good night, wherever you are joining from. Mommy Oluwa, Ekabo, sorry to you. Thank you for joining. Mommy Ayeko, some of my US there. How to one America? Mama wo at least about documentary. Show me the one me say. Tí bá wo documentary àbí tí bá wo àwọn American movies wọ̀nyẹn, mo máa rí wípé for cases like homicide, tí wọ́n bá lọ sí court, ìgbà míì, even if the person is a youth, wọ́n sì máa ń dájọ́ ní ìdájọ́ pé the accused will be charged as an adult. I don't know if I'm wrong, but ó lè jẹ́ bóyá bíi fíìmù ní ṣáà, but mo máa ń jẹ́ ọmọdé tó bá jẹ́ teenager. Tó bá ti dé bí 16-17, tẹ́nìyẹn bá pa èèyàn tó pọ̀ bí ó ti bóyá nínú ilé kan ó pa ọkọ àtìyàwó, ó pa ẹni mẹ́ta. They will charge the person as an adult. An adult, yeah. When they come sọ̀rọ̀ lórí platform tí à ń sọ pé láàárọ̀ yìí, ó ní 24-year-old ni Wunmi and 24-year-old is not matured enough. Speaking with devotees and yes, ma. Oh, devotees, because I just came here. There are people that their brain is used to make rituals. Like that person now, you know, when he borrowed his brain to go and do mobile, that's just because when you tell me a 24-year-old lady that knows she's ready for marriage is not matured enough. 24-year-old that can lie and push narratives and be saying what is not truth on social space. Yes, it's not matured enough. But that person that's speaking at that time, maybe the person is not mature too. One thing I know is that do you know that platform we are coming from with Rangers now, that host said the same thing. I think every one of them are saying the same song, that Wunmi is a kid, that she's just 24 years old. Hello, Mommy Ewade. You see, I like that type of people that is talking like that. When I got married, how old was I? When all of us here, when you finish school and get married, how old are you? That you are protecting your children and your husband. And when the marriage is not working, you sit down and think twice and then walk away. Are you telling me you have to be 30 to take those decisions? Wunmi knows that marrying Mohbad is by force. Mohbad already said in 1 or 2 videos that say me o de be mo ma be tele mo eléyìí mi o de mo.
he knew Mohbad was about to leave her and run for his life. So all this that people are saying, this a lady that forced herself on that young man. You can listen to Mama Mohbad and hear what that woman is saying. Mohbad, you ready for marriage? Who there's a full year? That's why when we talk 1 or 2 times, I will tell myself that Mama Mohbad is the reason why Mohbad died. Not only that, they asked Mama Mohbad to bring back clothes. When Mama Mohbad came back and refused to listen to Mohbad, and she was unable to read the body language of Mohbad. If an adult, you have your sons, you have your daughters, and they are in a relationship, and you want to know if they are happy or not. Someone like me recently, I traveled to go and see my son, and I was asking him some questions. He was just looking at me. It is my instinct telling me that, are you sure what I'm seeing now is the real thing, or you are just using it to cover something? There's a way you see a relationship, there's a way you see people, especially when you know the child you battered and raised, you want to ask some questions. Because I just don't want people to feel like, okay, it is marriage, let us go. No, I don't think like that. Mama Mohbad was in that house, begging with me to let her speak to Mohbad. And Mama Mohbad, when we say she was pregnant, accept it. You know, there are things that I don't know, maybe it's because of where I'm coming from and where the midst of the people that they put me together and raised me, there are things even at my age, I still find difficult to do when my brothers and my sister are around me. So, for Mama Mohbad to allow that marriage to go on, I'm still saying it, Mama Mohbad, what you see in that house was not love, was lost. And you can easily tell your son that, me, you can leave all these things for this girl and run with your life. There is difference between, I want to wait here, like what a prime boy said, and what I said, okay? But I can still tell myself that, you make more money down. Let this girl go with all these things. That time that Baba went there, they were talking about land. Baba can tell me, Baba, tell me about you make more money. Let go of this thing and let this girl go. So that gbogbo property here, property was on me to one property. But maybe as we speak now, so for anybody, tó bá sọ pé Wùmí kéré, ó ti mọ̀ pé Wùmí ló pa Mohbad, ọ̀pọ̀ ilẹ̀ wà ní káàpù Wùmí pé àwọn àjọ sí. Kí ni tí mọ̀ pé Wùmí kéré we are all here? Kí ni tí mọ̀ pé Wùmí kéré? Wùmí ò kéré because éèdì ọmọ tó kéré ní gbogbo àgbáyé is Nigeria included is 17. As far as I know, by the time you are 18 in this country where I live, your independence, you have it. You can say, Mommy, I don't want to live with you. I want to move on. Nobody, you cannot use police to threaten an 18-year to stay. So, if they say they want to go, yours is to pray. But in this type of what I see, what I heard, not from Baba, not from Mama Mohbad, the people around those relationships, they have never said anything good about women. The people in that house, they Mohbad died. The people that know Wunmi and Mohbad in Namadia house, nobody ever said there was love. But everything in that house was lost. The nights where the fight come up, you can see that Wunmi is telling Mohbad, I will destroy your career. Like the shows. That means all these words coming out of Wunmi is what is keeping Mohbad, like my stardom, my means of livelihood. And the first went down in the issue of music. That young man did not commit anything, but the girlfriend was the one that destroyed. So that's an example of how Wunmi can destroy Mohbad, and that can bring fear into Mohbad. And Wunmi not the lower in charge of account Mohbad ma. Ẹni tó bá ti jẹ́ olè
Let me just anything so. Àwọn Yorùbá máa ń pe kíní kan ní ọ̀ràjú, kì í ṣe ọ̀ràjú. Everything, you want everything to become your own. There was a guy that said, Mohbad called Wunmi and said, iṣẹ́ wo ló fẹ́ ṣe? Anybody in Mohbad house, Mohbad will ask them, what do you want to do? So that we work towards and set you up. Wunmi ò fẹ́ ṣiṣẹ́. Ẹnìkan sọ̀rọ̀ ni ó ní wọ́n béèrè lọ́rọ̀. And just like my husband said when my baby is 1 year, any is a lie. Even before the baby come, wọ́n ti ń béèrè pé kí ló fẹ́ fàyè ẹ̀dá lára. Kò kàwé tó fi lọ kà tán, kò dúró síbẹ̀. So ẹni tí ọ̀lẹ tí ò lè ṣiṣẹ́, ó dẹ̀ fẹ́ kí gbogbo nǹkan jẹ́ sí tòun. This same girl tó yẹ pé ta àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọn ò sí lábẹ́ record label, wọ́n ti gbòmìnira ara wọn, tó bá ń ṣe kan fún girlfriend wọn. Nǹkan tó ń ṣe yẹn wà ló máa kàn bí Mohbad pé kí Mohbad wá ṣe, kí Mohbad wá ṣe. Ẹnì kan tẹ̀ wá sọ, ẹni Mohbad sọ pé kó máa kàn bí àwọn pẹ̀lú Bella Shmurda. Nǹkan tó ṣe pẹ̀lú girlfriend ẹ̀ àbí platan àbí ó ti dárúkọ just one person pé wọ́n máa kàn bí àmì pẹ̀lú wọn. Nǹkan tó ń ṣe nílé wọn, wọ́n fẹ́ káwọn náà máa ṣe òun dẹ̀ lóun ò ṣe tòun bẹ́ẹ̀. Báyọ̀ pé orí Mohbad ò pé lóòótọ́, lè má dáhùn. Bọ̀ pẹ̀lú gbogbo àkáǹtì tó ń gbé sọ́wọ́ Wunmi, ohun mi ò balẹ̀. Inú ẹ̀ ò dùn kò láyọ̀. Òun lẹ ṣe máa rí tó lọ ń na Mohbad nígboro. Tí Wunmi á jókòó sílé, kí Mohbad lè sáré wá pàdé ẹ̀ nídìí kó wá padà bá lé. It's not because of pé kò fún ẹ̀gbọ́n ẹ̀ sọ ló sọ pé pàtí Mohbad kú ní Wunmi sọ pé gbádà ìwà jẹ́ fún tiẹ̀ mọ̀ pé ó máa tètè kú báyìí. Ìbọn àti ẹ̀ṣọ́ ẹ̀ ní lọ́ọ̀bù díẹ̀. Àdìmọ́ ló sọ. Àdìmọ́ dẹ̀ fi ra ẹ̀ṣẹ́ pé Wunmi tó bá sọ báyìí fún un níbi báyìí níbi táwọn jókòó sí nǹkan báyìí ṣe òun kó sọmọ òun. Àdìmọ́ ò parọ́. So what I'm trying to say ni pé ẹni tó pé Wunmi ọmọ ọdún 24 lọ́mọdé ọmọ tó jẹ́ pé ó ti wà nígboro as far back as 14 years ago nígbà tí Mohbad kú ó ti wà ní street àti ìgbà tó ti wà 10 years ló ti wà street. So ó gbọ́ ìgboro ju Mohbad lọ. Tigress ni gbogbo ọjọ́ ló máa fi ń jà. Ó tọ́ mo sọ fún yín. Kò rí èèyàn kọ́sàn ni ẹ̀ pé tẹ bá jí láàárọ̀ ẹ máa sọ fọ́mọ yín tó bá ń jí tí ò lè sọ have you greet me kò rí èèyàn sọ fún bẹ́ẹ̀. Rí sí kò rí èèyàn sọ fún bẹ́ẹ̀. Nílé ibi tí wọ́n ti tọ́ wọn ò fi oúnjẹ tó wù mí. Tí wọ́n náà fún oúnjẹ tó wù ní pé kẹ jí láàárọ̀ bàrẹ̀ kẹwọ́ kíchìn yín kẹ dáná gbogbo àwọn ọmọ yín kẹ ní kọ́ jókòó kan jẹun. Wunmi ò nírú experience yẹn rí láyé ẹ̀. Ìsídà kí ìyá Túndé jẹun kù sínú abọ́kọ́gbé fún ní pásẹ̀jì kó jẹ. That is why tí èèyàn máa wá ọkọ ẹ̀ wá either they are his friends either they are family or they offer wọn ní cup of water to drink. Ó jọ ẹ́ lójú àìlára. Wunmi ò ní ẹ̀kọ́ kan as per life. Wunmi ò ní ẹ̀kọ́ kankan kò mọ̀ pé ìyá ọkọ mi rè ó kí n fún ní respect díẹ̀. Couple with the fact pé òun náà lọ mú laughing gas, òun náà lo drug, òun náà fagbó, òun náà fa sìgá. Couple with all that gbàtà jáde tá a sọ pé Mohbad ó kú ẹ̀rọ òun mi ni bí ọgbẹ́ òun amúgbó tó bá sọ̀rọ̀ ọmọ tó ti wà ní street. WhatsApp ẹ bá WhatsApp kí ni pọ́sù tó tiẹ̀ ń gbé wá yìí ẹ bá wa ta ló ní rẹ́kọ̀dì lọ́wọ́ mọ́mí TikTok comfy ẹ jọ mo fẹ́ béèrè kankan o kí mọ́mí TikTok comfy tó sọ̀rọ̀ ẹjọ́ tí eléyìí mi tẹ̀ kí n fẹ́ máa sọ̀rọ̀ eléyìí náà because eléyìí ó tiẹ̀ máa ń rí lè ń dùn mí ti bá rántí ọjọ́ tí bàbá tó gbé lọ sí police station àti tó gbé lọ sí police station tí bàbá ní àwọn fẹsẹ̀ rìn lọ padà sílé lóòru yẹn ṣé ìyá Mohbad tẹ̀lé wọn lọ police station yẹn ṣáà mi ìrántí
police station ẹ̀wọ̀n. nígbà kan ni wọ́n gbé Mohbad lọ ṣé ọ̀pọ̀ náà gbé Mohbad lọ police Kò station tẹ̀lé wọn, kò tẹ̀lé wọn. okay. Bàbá sọ pé kò tẹ̀lé wọn. Bàbá níyà Mohbad nìkan ni ò tẹ̀lé wọn. Òun ló ṣe sọ pé òun tó sílé èèyàn kan ní Island kò tẹ̀lé wọn. Okay. So mo fẹ́ bèrè pé ibo ló wá wà nígbà tí bàbá kúrò mọ́ṣúárì tó ń lọlé ibo lòun wá wà nígbà tó gbé Mohbad wọlé tó lọ wẹ̀ fún. Èèyàn burúkú ni ìyá Mohbad yẹn o. Kábíyèsí o. Ẹni ẹ mọ̀ nǹkan tó yẹ lẹ̀, ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Yàtọ̀ sí pàṣẹ pé ìyá Mohbad léèyàn burúkú. Tẹ́rí ìdájọ́ kan ṣe nìyí. Ìdájọ́ yẹn, I just pray that sí pé Ọlọ́run fún wa ní ọ̀nà tó dáa tá máa tọ̀ tá dẹ̀ máa débi tá à ń lọ láìpẹ́. Àmín. Kí Kàrímọ́ tó wá sọ pé Mohbad ò sùn pa. Mo ti gbọ́ pé Mohbad ò sùn pa. Mo ti gbọ́ pé Mohbad ò sùn ìta mọ́ṣúárì pé wọ́n fún wọn ní ìwé tán fún wọn yẹn. Wọ́n wá gbé Mohbad wọlé. Ìwọ wá lọ sùn sóòtẹ́ẹ̀lì. Bẹ́ẹ̀ mà, mo rántí ẹ sọ bẹ́ẹ̀ before Kàrímọ́, ẹ sọ bẹ́ẹ̀. Mo ti gbọ́ tẹ́nìkan sọ pé Mohbad ò sùn ta. Ó ní wọ́n ìwé tán fún wọn yẹn nígbà tí bàbá kúrò bẹ́ẹ̀. But all this one nígbà táwọn èèyàn wá ń sọ pé Wùmí kọ́ ló pa Mohbad o, Wùmí kọ́ ló pa Mohbad o. Mo máa ń béèrè question kan. Kí ni reason tó wà fún ìwé yẹn sílẹ̀? Tẹ bá ní kì í ṣe òun ló pa Mohbad. Kò dẹ̀ ń ṣe torí pé ó fẹ́ jogún. Ìwé tó wà lọ́wọ́ ẹ̀ tán wá ní kan fi gbòòpù sí mọ́ṣúárì. Because tẹ bá fẹ́ convince ní kan tó ń béèrè lọ́wọ́ olórí burúkú kan ní ẹ̀sìn tó di pé kínní. Mo ní tábà ní ikú Mohbad just next year. Ìwé tó fún ọpọlọ fún gbòòpù ọmọ yẹn sí mọ́ṣúárì. Nígbà tí bàbá ẹ̀ ṣe wàhálà, kí ló dé tí wọ́n mú síta? Abẹ́ni mo parọ́. Ẹni kan gbàgbọ́ pé torí mo sọ ẹni kan gbàgbọ́ pé èmi ò negligence òun ọ̀kan gbé Mohbad lọ sọ hospital mo ní òkè. Nígbà tó wá gbé òkú bọ̀bọ̀ yìí, tó wá gbé dé second hospital Teres tó wá confirm fún ọ pé ọmọ yìí ti kú. Àbí ẹgbàwé kékeré pélébé kọ́tẹ̀ sọ pé wọ́n kọ́ bí rìsíìtì pélébé báyìí. Wọ́n ì máa wò ní mọ́ṣúárì pé òkè Dr. Solo hospital pẹ̀lẹ́sì òun ló ti pé àwọn gbà sí mọ́ṣúárì àbí. Kí ló dé tí àwọn mi ò gbéwèé yẹn fún wọn mọ́ṣúárì pé ìwé rèé o má tiẹ̀ fún bàbá mi ì ní kó fún bàbá ń sìn fún wọn mọ́ṣúárì kan tó gbà padà àwọn ló mọ̀ nǹkan tó fẹ́ fi ṣe. Kó wá jẹ́ kó gbòkú yẹn kó tiẹ̀ ṣe òkú yẹn dáadáa. Tẹ́bá ní Wùmí ò mọ̀ nípa fún Mohbad ẹ̀yìn tẹ́ ẹ̀ sọ pé Wùmí ò mọ̀. Dókítà yẹn ní àwọn fún wọn ní ìwé pélébé. Wọ́n fi gbé sí hospital. Take the body to the morgue. Ibo nìwé yẹn wà tí bàbá fi lọ àgọ́ ọlọ́pàá. Ibo nìwé yẹn wà tí wọ́n fi wá gbé ọmọ yẹn lọ sí mọ́ṣúárì attendant Yorùbá. Ibo nìwé yẹn wà. Wọ́n ti wọ́n á sè pé kí ló dé tí o àrẹ́sì náà ṣiṣẹ́ mọ̀ pé nísìnyí wọ́n ní bàbá lọ sí ọmọ. Tí bàbá bá rí ìwé yẹn, á gbòkun yẹn sí mọ́ṣúárì. Ó gbé sọ pé Ọlọ́run jẹ́ ká gbọ́n àbáyọ ká lìdí wa lọ bí tá à ń lọ. Obìnrin tó sọ ọ̀rọ̀ ní inquest tó bá jẹ́ pé wọ́n jẹ́ kó bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ni pé madam òkú yìí ẹni bàbá fọwọ́ kan lọ sí àbí òun ni ṣe rí nǹkan tó pa. Ó dà ẹni tó wá ní ọ̀pọ̀ dọ́kítọ̀ náà fún ní ìwé. Kí olóde tí ò gbé ìwé yẹn sílẹ̀? Kí ló dé tí ò fún ọ ní ìwé yẹn kó preserve òkú yẹn kó ráyè ṣe findings yẹn? Because that's one angle tẹ́ ẹ ká máa wò. Ìní nọ́ọ̀sì tẹ́ ló fún lábẹ́rẹ́. Ó ní wọ́n fún wọn ní ìwé lọ síìtù yẹn. Ó ní DJ Bami ló gbà á. That's why I sọ sometimes mo ní àwọn DJ Bami tó ń jẹ́ kọ́lọ́pàá mú ni. Wọ́n mọ̀ pé tó bá mú nǹkan àbí méjì nínú wọn. Nǹkan tó ń tètè lè fi jóná. Gbogbo ayé ló máa gbọ́. Òun ló ṣe kó ogun wọn pọ̀ tó ọ̀fọwọ́ kan ẹnì kọ̀ọ̀kan nínú wọn. Wọ́n lè má mọ nǹkan tó ṣẹlẹ̀. A dẹ̀ máa mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹgbẹ́ta ni ọlá mọ́mì irú fọ́tò wo lọ́la mọ́? Ta ló wà nínú fọ́tò ọlá mọ́mì?
ó fẹ́ jọ wèrè kan tó sọ̀rọ̀ tó máa ń múra bí ọkùnrin tó máa ń múra bí obìnrin tó sọ pé ṣe tó sọ pé. no mọ. ẹni ẹ wà lórí tiktok kí o lọ sọ pé èmi o ṣẹ́sì wọn bá tẹ nǹkan tó papọ̀ ẹ̀ ẹ̀ṣẹ́ ní security fún òbí tó dáná ọgbà tó ṣe ẹni ẹ gbójú sáré ẹ ti ọgbà kìí ṣe o bí ojú ẹni ẹ ṣe rí ni ó ṣe mọ ojú ẹni. so ìwé yẹn ni wọ́n mú ẹ̀ka bá wa béèrè lọ́wọ́ ẹ̀ ọlọ́run ẹ̀dá ni òkun wá sí. in this journey a máa rí ṣe pé lágbára ọlọ́run we are here. ẹjẹ́ mi èmi ló pa Mohbad kì í ṣe pé káwa lọ máa kọjú rì sẹ́nu. èmi ló pa Mohbad. èmi ló pa Mohbad. nǹkan tó dẹ̀ rí tó fi pa Mohbad yẹn. eléyìí sì tó ti sọ pé on your terms we are ready for DNA. bàbá fúnra o bàbá ẹ fúnra on your terms yóò ti ní rí jù. bàbá ẹ fúnra o on your terms yóò ti lọ ọ̀dọ̀ kóòtù ní ìrọ̀lẹ́ yìí. Tẹ́nìyẹn sọ pé kọ́ mu pé kó má fi ṣe bí ọ̀rọ̀ legal team nìkan pé torí àwọn Wùnmí ti ní rìsọ́ọ̀tì tó fẹ́ present pé wọ́n ti ní dání ọ̀rẹ́dì o. bẹ́ẹ̀ni o. ọlámọ́mì wọn ní kẹ́ sọ̀rọ̀. àgbọ̀ ọlámọ́mì ẹ sọ̀rọ̀. ẹ kálẹ́ mọ́. ẹ kálẹ́. yes mọ́ nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé number one àwọn torí mo wo court case tí wọ́n ṣe kọjá last mo gbọ́ ní pé wọ́n blame bàbá Mohbad wípé torí pé lọ sí ọmọ ní òṣèjẹ́ kó rí kínní rí ikú tó pa ọmọ yẹn. number one tí kì bá yẹ pé orí jọ́ọ̀jì ò pé báwo la ṣe sọ̀rọ̀ statement yẹn lẹ́yìn ìgbà tó yẹ pé Wùnmí gangan ló fẹ́ kán tètè sí Mohbad because tí kò bá fẹ́ kán tètè sí Mohbad kí ló dé tí ò ṣe gbé doctor's report sílẹ̀ tó ṣe kíìpù ẹ̀ kí ló dé táwọn doctor fún ní doctor's report tí ò ti lọ drop ẹ̀ sí morgue kí bàbá ọlọ́mọ tó débẹ̀ and then tí Wùnmí gangan bá fẹ́ kán sí bọ̀bọ̀ yẹn ní immediately kí ló dé tó gbà kán fi hàn bá àwọn ọmọ yẹn kí bàbá ọlọ́mọ tó débi bẹ̀ and then police àwọn ọlọ́pàá that is the two reasons ọlọ́pàá àti Wùnmí ló fà á kán tètè bẹ́rí ọmọ yẹn because ká ní pé ọlọ́pàá ti fún bàbá Mohbad ní. ìwọ tọyọ sí bàbá ẹ máa lọ sí jail ìyá ẹ máa lọ sí jail gbogbo generation ẹ máa lọ sí jail ọmọ tó jáde lára ẹ ó máa ṣẹ̀wọ̀n gbogbo ìran ẹ ó máa ṣẹ̀wọ̀n ẹ máa wá kúkú òjijì máa kúkú òjijì ní ẹbí ẹ bó ṣe máa rí fún ẹnìyẹn o àtúntẹ̀ sí fún. ọlámọ́mì continue. yes ma because tí ọlọ́pàá bá ti fún bàbá Mohbad ní police report mo mọ̀ pé ó dá mi lójú ní pé bàbá Mohbad ò ní sọ pé wọ́n lọ sí ọmọ yẹn tó because bàbá Mohbad wọ́n wo wájú wọ́n wo ẹ̀yìn wọ́n rí pé àwọn ò ní ìkọ̀kọ̀ ká ní pé bàbá Mohbad mọ̀ pé public máa dìde fún wọn bí tọjọ́ tèmi wọn ò ní lọ sí ọmọ yẹn wọn ò ní lọ sí nǹkan mẹ́ta wọ́n sọ pé èèyàn kan wà ó jẹ́ Davido representative kí ló dé tí Wùnmí ò bá fẹ́ jẹ́ kó ń sí ọmọ yẹn kí ló dé tó fi sẹ́ǹdì owó wọn ló bá wa wọn kó fi gbé ọmọ yẹn sí mọ́ọ̀gà bọ̀ wọ́n lè sẹ́ǹdì owó sí bàbá ní pé ẹgbà kẹ lọ fi sí tí ìgbà yẹn pé wọ́n ti fẹ́ kí ọmọ yẹn kó wọlé. Darosha ni wọ́n sẹ́ǹdì owó yẹn sí kò ń ṣe bàbá ọ̀gbá sáká. ẹ mọ̀ àdè Darosha àdè tó ń pé kó lọ fi sí tí wọn ò bá fẹ́ jẹ́ kí ọmọ yẹn kó wọlé níjọ́ yẹn tó fi sọ pé bàbá ló lọ kánjú sí ọmọ yẹn Wùnmí gangan ọlọ́pàá àwọn àtẹ̀yàn tó sẹ́ǹdì 2 million naira àti number 1 ló yẹ kó competition kó find out èèyàn tó sọ pé kó mọ̀ fún bàbá ní police report wípé all station settled kó mọ̀ fún bàbá ní police report
wípé ọ̀dà ti wá látòkè mo mọ̀ pé tó máa drag àwọn ọlọ́pàá máa sọ èèyàn tó yẹ pé ó sọ pé kọ́ mọ̀ fún bàbá ní police report kọ́ bá lè fi sí ọmọ yẹn because everything was compromised. Number one, fídíò tí àwọn ọlọ́pàá ti sọ pé the boy is bleeding profusely ó yẹ kí fídíò yẹn máa circulate because bàbá mẹ́sọ̀ ní ọ̀dọ̀ kí ló ti ń pè very dark man wípé òun rí ẹ̀jẹ̀ tó soak ó yẹ kó jẹ́ kí fídíò bíi tí Fọláṣadé ti sọ pé ṣé ìyá Mohbad á sọ pé òun ò rí ẹ̀jẹ̀ òun ni àti ibi tí ọlọ́pàá ti sọ pé Mohbad is bleeding profusely ó yẹ kó gbé fídíò láti tàbí kó gbé pa kó máa train kí òun ìmọ̀ ìpé òun gan wọ wàhálà nìkan. Báwo ni Wùmí á ṣe pa innocent boy ọmọ tó jìyà tó jìṣẹ́ tọkùnrin tó tọ́ nígbà tẹ́nì kọ̀ọ̀kan sílẹ̀ tó wá wẹ̀ kó yẹ kó wọ́n di kárí ẹ̀. Ó yẹ kí Wùmí gan mọ̀ pé náà òun ti touch wrong person. Ó yẹ kó ń gbé fídíò yẹn kó máa fly ṣe kó sẹ́kọ̀ọ́ ó grant interview rẹ̀ tó grant gbogbo interview tó ń grant kò sí ọ̀rọ̀ kan tó bá kan lọ irọ́ parọ́ kó tẹ́ bá lọ gbogbo interview yẹn ọ̀rọ̀ ẹ̀yẹ kan kò sí èmọ̀rí nínú gbogbo ẹ̀. Ó ní pé bàbá wípé ó fẹ́ gba property ó fẹ́ ṣe ta ló insist lórí property bí ìbá ṣe wù mí ìwọ ló lákàntì bọ̀bọ̀ yìí lọ́wọ́ ìwọ ló lóríṣiríṣi tó ń control ó dẹ̀ sọ pé bàbá ń fẹ́ property because tẹ́pẹ́ tí bàbá ọmọ yẹn bá ń jàdú property lóòótọ́ àti gba ojú ayé ẹ̀ ni ò ti nígbà kí ọmọ yẹn sì ní ìyàwó débi tó ti ń ṣe wẹ́ẹ̀dì fún débi tó ti ń ṣe tó ń sọ pé ó ṣe mọ̀mímọ́ tí ò ṣe kiri because irú àwọn ọkùnrin tó bá tọ́jú ọmọ yẹn ó yẹ kó kọ́kọ́ jọrọ̀ lọ bàbá ọmọ tó tọ́jú ọmọ tó jìyà tọ́jú ọmọ ó wà ní ibì kan wọ́n fún ní 20,000 ìwọ́de fowó ọmọ ọlọ́mọ tó jìyà tó jìṣẹ́ ò jẹ́ kó tọ́jú àwọn òbí ẹ̀ ìwọ bí wọ́n da ṣàwámọ̀ pé ṣe nǹkan tó wù ẹ́ báyìí ní ti wá jáde pé bàbá yẹn jà fún property ta ló ń jà fún property bí kì í ṣe Wùmí ibo ni Wùmí ti rówó tó fi dá irun sílẹ̀ ibo ló ti rí even àwọn Flash Moda ó yẹ kó bẹ̀rẹ̀ sí ní máa gbèjì wọn síta wọ́n máa post wọn because kí ni ó fà á tí Flash Moda ṣe jáde kó sọ̀rọ̀ àti Zlatan àti Darosha kó fi kankan nínú wọn kó sọ̀rọ̀ àwọn ọlọ́pàá ṣàwàkùn price ìjọ tó bá ti mú àdúrà àti Darosha àti OG cameraman Mohbad ó yẹ kó bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀ tó bá drag ẹ̀ bí ọ̀sẹ̀ méjì ó máa jáde á wá sọ nǹkan tó mọ̀ because kò sí tí Mohbad bá fẹ́ lọ ṣe yín cameraman ni ẹ máa mọ̀ tó ló máa tẹ̀lé lọ sí everywhere tó máa sọ pé ta ló sì close mọ́ Mohbad jù cameraman ló close mọ́ Mohbad jù which is OG. Two ni wípé Wùmí bó ṣe wà yẹn kò sí èèyàn kankan tó wà lẹ́yìn Wùmí ó rò pé èèyàn wà lẹ́yìn o èèyàn tó náà bá ti padà lẹ́yìn yẹn kò sí nǹkan kan tó lè ṣe àṣírí ẹ̀ sì máa tú tó bá wù kó máa sọ pé kò kàn án sórí íńtánẹ́ẹ̀tì ṣùgbọ́n ìjọ tàṣírí ẹ̀ bá fẹ́ máa tú báyìí ìjọ náà ó léjọ kan ó má àwọn sọ́ọ̀rì ẹ̀ má bínú ó ń ṣe bí òwe àwọn àgbà máa sọ pé ìjọ gbogbo ni tolè ìjọ kan báyìí ni tolóhùn àṣírí ẹ̀ sì máa tú ó sì máa padà ṣẹ̀ sígbẹ̀yìn o. Ìyábọ̀ Òjó ó ń sọ wípé òun ò tí ì rí nǹkan kan tó go wrong tí Ìyábọ̀ Òjó bá pe ra ẹ̀ ní abiyamọ tòótọ́ tó mú Wùmí gẹ́gẹ́ bí ọmọ títí ẹ̀ kí ló dé tí ò ṣe sọ pé Wùmí náà mi ò sí ní pàtẹ́lẹ̀ ó mọ̀ sọ fún mi kó tó pa ókè Wùmí sọ pé Mohbad ó dákẹ́ sí hospital Ìyábọ̀ Òjó jẹ́ ká mọ̀ ní pé Mohbad die inside the house kí ló dé tí Ìyábọ̀ Òjó ti sọ narrative yẹn tẹ́lẹ̀ kó tó di pé wá pùṣẹ̀ sórí Naira Marley àti Sam Larry in the first place àmọ́ pé kò séèyàn kankan nínú kéèsì Mohbad yìí tí ò pérò títí ẹ̀ ókè kó wò lọ síbi aspect yìí
Ìyábọ̀ Òjó òun ló gbé Mohbad lọ sí show last tó ń ṣe show last òun ló gbé lọ sí show last ní travel out ìgbà tó gbé lọ sí show last kò pẹ́ tó dé náà ní ikú ẹ̀ ṣẹlẹ̀ Wùmí dẹ̀tì ní àti Ìyábọ̀ Òjó Wùmí jẹ́ goddaughter Ìyábọ̀ Òjó ló pẹ̀lú ara ẹ̀ sọ pé Wùmí yẹ gẹ́gẹ́ bí goddaughter wọn Mohbad dẹ̀ confide ní inside ọkọ Ìyábọ̀ Òjó pẹ̀lú ó dẹ̀ mọ̀ pé ó dà pé bóyá Pọ̀lú ṣàlàyé fún Ìyábọ̀ Òjó dẹ̀ ṣàlàyé fún goddaughter so ẹ jẹ́ ká wò ní aspect ibẹ̀ yẹn báyìí ní ti bọ́bọ́ yẹn wá kú tán ó ẹ̀ṣẹ̀ wá pa ìjẹ́ àpapọ̀ mọ́ goddaughter yẹn ẹ wá jọ ń gbéra yín kiri ó wá sọ pé kò wà guilty ó dẹ̀ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ online kẹ́ mọ̀ pé gbogbo ẹ̀gbọ́n ó ní bá nínú gbogbo wà compromise wọn kàn lu agbára wọn bẹ́ẹ̀ ni pé kì í ṣe Ọlọ́run ló dá Mohbad kì í ṣe Ọlọ́run náà ló dá wọn. Ikú ọmọ yẹn ó dùn mí gidi nǹkan. Ọlọ́run padà mú mi that's what I know. Ẹjọ́ nítorí Ọlọ́run mo fẹ́ kí a gbé fídíò ibi tí wọ́n ti sọ pé Mohbad is bleeding profusely àti ibi tí bàbá Mohbad ti sọ pé òun rẹ̀ ẹ̀jẹ̀ tó tó pẹ̀lú dúre àti ibi tí àbúrò ìyá Mohbad sọ pé ṣé àǹtí mi ṣe sọ pé rí ẹ̀jẹ̀ tó wà ń lẹ̀ ni kí gbogbo ẹ máa tẹ̀lé àwọn kí Wùmí ẹ̀ṣọ́ wà mọ̀ pé ọ̀rọ̀ lòun wọ̀ yìí kì í ṣe kínní torí wọ́n ṣe sọ ọ̀rọ̀ náà ní kóòtù báyìí ní ti inú ẹ̀ dùn wọ́n sọ pé negligence kí ló ń jẹ́ negligence ṣé kì í ṣe negligence ló mú kó pa bọ̀bọ̀ yẹn bí kì í ṣe pé àwọn nǹkan tí bọ̀bọ̀ yẹn ó ti wò pé tí bọ̀bọ̀ yìí bá ti lè fi òun sílẹ̀ number one òun ti tán ó ti bàjẹ́ fún un because obìnrin tó bá ti ń yan àlè ó ṣe tán láti kó pọ̀kọ́ tí ó tiẹ̀ mọ̀ torí ọ̀rọ̀ wò tí bá ti sùn mi ò kàn lè sùn torí ọ̀rọ̀ náà máa ń bọ̀ dànù àdánù. Ọlámọ̀mí ẹ ṣé gan ni sis. Nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé Mohbad wọ́n ti sọ fúnra rẹ̀ pé wọ́n ti ń ṣe ti pẹ́ èlé ló máa fi ṣàṣemọ̀. Tó bá jẹ́ wípé Ọlọ́run fẹ́ jẹ́ kọ́ jákòwé pẹ̀lú nǹkan tó ṣe yìí ni. Ṣé mọ̀ pé wọ́n máa ti gbogbo sórí wọn láti bẹ̀rẹ̀ máa ti tight. A lot of things wọ́n máa ti gbẹ́sẹ̀ wọ́n ṣe ní pé láti ìbẹ̀rẹ̀ sórí wọn bó ṣe pé sórí wọn tight tó gbogbo loopholes ibẹ̀ pátápátá là ń rí gbogbo loopholes ẹ̀ bó ṣe ń gbé lọ sọ́tún gbé lọ sósì and a lot of people gan tí ò jáde sọ̀rọ̀ tẹ́lẹ̀ ṣe rí judgement àbí verdict tí wọ́n give ní last week yẹn ó máa wá jẹ́ kí a lot of people bẹ̀rẹ̀ sí jáde nísìn so they will not get away with it. Lágbára Ọlọ́run justice for Mohbad we will get it ẹ wò báyìí sìn àná sìn ọba kíni náà wọ́n ní ọba ó wájà lánàá Buhari náà same day Buhari náà lọ èèyàn mélòó lẹgbọ́ tó ń gbé lórí social media Mohbad yìí ni olúwa ní justice yìí olúwa ní fi ṣe. Sister L. Yon, thank you for joining us. Do you have any contribution, ma? Yes. I would like to. Yes. Devotees, good afternoon to you. Good afternoon, ma. Aku Justice for Mohbad, Aku Sheta Kuntaku, Mudeki Bobo panelists. I salute all the commenters. Tap. I want to watch your screen by. Continue, ma. Okay, gbogbo comment yín, your words of encouragement and support. Thank you, everyone, and everybody supporting Baba. Thanks to all of you. Lórúkọ Jésù, ìròyìn ayọ̀ la máa gbọ́ nínú ilé each and every one of us. And this justice, by the special grace of God, a máa gbà. I was just smiling when Mummy Ayekoto was giving a submission, and she was saying, Wumi, kò lẹ́kọ̀ọ́, kò ní home training. Tí ọkọ ẹ̀ bá wá, ó yẹ kó ṣe báyìí, ó yẹ kó ṣe yẹn. But the question is, bó ló ti fẹ́ rí home training?
ṣé Jùmọ̀kẹ́ ní home training? Jùmọ̀kẹ́ tó yẹ kó fún ní home training, ṣó ní training? You give what you give what Jùmọ̀kẹ́ ò ní training. Ọmọ tó ti jáde láti ṣé 10 years ni àbí 14 years àbí àtúwọ́tì ló ti jáde wọ́n ló bẹ̀rẹ̀ láti ríta lọ́rì. Ògbèdè what's the name of that hotel tán ló ti ń learn how to make shawarma. Mo ní pé shawarma ló lọ kọ́ ni àbó lọ kọ́ bọ́n ṣe ń ṣaṣẹ́wó. Ṣé ọmọ yẹn ló máa ní, what do you expect from that kind of a woman? You know, it's just unfortunate pé Mohbad fell into the hand of that kind of a girl. Mohbad ó lè ṣe one or two ìpátá, bóyá ó mọtí, bóyá ó mu sìgá, bóyá ó mu laughing gas. Mi ti àmọ̀ kan tó ń pè ní laughing gas yẹn, ṣe àmọ̀ bóyá ó skul àwa. Ìgbà tí Dominica wá give submission ni mo gbọ́ laughing gas. Mo léwo tún ni laughing gas o, mi ìmọ̀ kan tó ń jẹ́ bẹ́ẹ̀. So ọmọ tó ń mu gbogbo kinní yẹn, chef, okay, Mohbad lè máa mu one or two things, but in general, Mohbad ní home training. Mohbad ọmọ tó lẹ́kọ̀ọ́ ni, ọmọ tó ń kọ́ ni. Ó jẹ́ ìṣe nínú ìwà ẹ̀ pé ọmọ tó lẹ́kọ̀ọ́. Lẹ́yìn. Yes, ma'am. Wọ́n ti. So ọmọ tó lẹ́kọ̀ọ́ ni Mohbad. Mohbad tó jẹ́ pé even though màmá ẹ̀ ò sí ní ọ̀dọ̀ bàbá ẹ̀ ò fi sílẹ̀ kó jù sílẹ̀ kó máa rin títí kiri. I believe the first time he left the dad was when he was supposed to go to college or to go to higher institution. Tí kò lọ school tó lóun lọ class, daddy I am sorry or bó ṣe kọrin yẹn. Ṣé irú ọmọ yẹn ló wá yẹ kó fẹ́ mú mi? Mummy Ayekoto, I was just buttressing your point pé Wunmi ò lẹ́kọ̀ọ́. I just want to tell you what laughing gas is. Ẹ jọ̀ọ́. Yes. Honestly, mi mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Laughing gas is a form of anesthetic medication to sedate people to sleep during surgery. So that is what is called laughing gas. Nitrous oxide. Nitrous oxide. Yes, nitrous. Okay. So they take it and they feel so high and it made them sleep. And you know, it's not as if the guy Mohbad who saying things like that. But fashion mi ò tí change. Ta ló sọ pé kí wọ́n sọ pé aago mẹ́rin ni Mohbad kú? Tẹ́ bá dẹ̀ ní sọ pé aago mẹ́rin ni Mohbad kú. Ìwé ikú tán fún yín tán fi sọ pé Mohbad ti kú. Tán kọ̀ọ̀kan síbẹ̀ fún yín. Wọ́n ní kẹ́ gbé òkú lọ mọ́ṣúárì. Kí ni reason tẹ́ gbà tẹ́ jókòó lé? Àwọn méjì ti kọ́kọ́ lọ sí police station. Tí ọlọ́pàá ń béèrè lọ́wọ́ wọn, lọ́ọ̀yà méjì àti nọ́ọ̀sì, lọ́ọ̀yà méjì, atọ́nì méjì, solicitor and advocate méjì, lọ́ọ̀yà méjì àti nọ́ọ̀sì, wọ́n ti lọ sí police station. Tí wọ́n béèrè lọ́wọ́ wọn pé kí ló dé fẹ́ rìpọ́ọ̀tù pé èèyàn kú sílé ni àbí kí lẹ fẹ́ ṣe. Kí ló dé táwọn méjì yẹn ò take sole decision pé yes fẹ́ report. Lọ́ọ̀yà Mohbad sọ pé àwọn sọ pé no, àwọn máa béèrè lọ́wọ́ fámìlì. Bàbá ò tí ì débẹ̀ nígbà yẹn. Ta ni fámìlì tó sọ fún wọn kó má rìpọ́ọ̀tù ikú Mohbad? These are urgent questions. Kọ́ tó máa gbé sí orí bàbá lọ. We like to know. Bàbá ò gbé ládùúgbò yẹn. Bàbá débẹ̀ láago 9 alẹ́. Èèyàn ti kú látago 4 kọjá. As claimed by Wunmi. Wọ́n fún yín ní ìwé ẹgbẹ́ lọ mọ́ṣúárì. Maybe Wunmi á sọ fún wa pé kò sówó lọ́wọ́ wọn.
làwọn ò ṣe gbé lọ mọ́ṣúárì náà ṣe gbé wálé ìgbà tó wá sọ pé wọ́n lọ sí police station kí ló dé tí Wùnmí ò sọ pé kọ́ rìpọ́ọ̀tù pé ọkọ òun kú nọ́ọ̀sì lóògùn lábẹ́rẹ́ pa. ẹbí those are so many things tí ò há dọ̀ tí bá bè lọ́wọ́ àwọn èèyàn wá ní ẹmu kékeré kò mọ́mọ́ ìgbà kan ni ó dáa mi ì sọ pé Wùnmí pa Mohbad báyìí mo fẹ́ ka kéèyàn kan tó lọ́pọlọ kó ṣàlàyé pé ó pé ìgbà tí Mohbad kú tí Wùnmí dẹ̀ wà ń bẹ̀ nígbà tí nọ́ọ̀sì gba abẹ́rẹ́ fún kí ni reason tó ní kẹgbẹ lọ sọsítítù àmì mọ́ṣúárì kí ló dé tẹ̀ gbé lọ mọ́ṣúárì tẹ̀ dá padà sínú ilé tẹ̀ lọ tẹ́lẹ̀ lẹ̀ sẹ́wọ̀n mi fẹ́ jẹ òkú yẹn ni. Olùdàrúṣà ní ó ní Mohbad ti ń rùn nígbà tó máa débẹ̀ bọ̀dé sẹ́yìn Dàrúṣà tó ní Mohbad ti ń rùn òun ni wọ́n sọ pé ó yọ òun kúrò nínú imú Dàrúṣà ní imú Mohbad ní first hospital Kuramed fóun ò bìlíf pé Mohbad ti kú wọ́n fi gbé Mohbad kan gbé lọ hospital mi. So now nǹkan tí mò ń sọ ni pé gbogbo ọ̀rọ̀ yìí Wùnmí tí wọ́n bá ń ṣe àjọyọ̀ yẹn kó má tí ìjọyọ̀ púpọ̀ o kó máa wọ ẹ̀yìn because wọ́n lè máa tú díẹ̀ dé ìfun nínú kéèsì. àwa tá à ń gbọ́rọ̀ yìí à ń ṣọ̀dẹ̀ gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ yìí à kì í ṣe ọ̀dẹ̀ mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Dominica so that bọ̀bọ́ tó lóun jẹ́bẹ̀ la ṣúdà á gbọ́ ibi tí kí Dominica ti sọ fún wọn pé Wùnmí ló lọ sọ fún Naira Marley pé bẹ́ẹ̀ làwọn fún Mohbad ní àìsí so inú òun náà máa dùn tó lọ́ máa túlé dọ̀dọ̀ bẹ́ẹ̀ lànà everybody ló máa jẹ breakfast nínú ikú Mohbad yìí bẹ́ẹ̀ ló gbéra tó lọ ọ̀dọ̀ ṣùd ó ní Mohbad fẹ́ commit suicide pé Wùnmí lórí tí ò jẹ́ kó commit suicide. Question tó bèrè lọ́wọ́ Bella was pertaining to Bella not pertaining to Mohbad. Gbogbo ọ̀rọ̀ yìí wọ́n yẹn máa wá iṣu àti ọ̀bẹ tó fi bẹ́ wọ́n yẹn máa wá délé Bella tí Bella máa gbọ́. Tí Bella máa gbọ́. Wùnmí tí wọ́n lọ gbalé fún tó wọ́n pèsè wọn tó high level. Òun ló lọ sọ pé Bella lòun fún Mohbad lóògùn olóró. Àmọ́ bí yẹn ṣe jẹ́ sí o. Ó tún sọ fún Dominica pé kó máa ń parọ́ fún Naira Marley on another occasion. Gbogbo ẹ̀ Wùnmí ò nílé tí Mohbad ò gbé nílé Naira Marley. Wùnmí lọ ń kọ́ọ̀tì ni. Ó lọ ń kọ́ọ̀tì lọ́dọ̀ Dominica tó níṣẹ́ ṣó níyà. Gbogbo àwọn àfòmọ́ Wùnmí àfòmọ́ náà ni Wùnmí kò níṣẹ́ kò dẹ̀ fẹ́ ṣiṣẹ́. Tó bá ti rílé onílé àgbọ̀ mọ́bẹ̀ ó ti fòmọ́ Ìyábọ̀ Òjó báyìí. Ikú ọ̀rọ̀ Mohbad ló máa bà Ìyábọ̀ Òjó. Tèmi ọ̀rọ̀ Mohbad lásán dé ọ̀rọ̀ obìnrin tó sanra kí náà ń pè tó ní tó rán bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n. Ọ̀rọ̀ Mohbad lásán princess ọ̀rọ̀ Mohbad lásán dé àṣírí Ìyábọ̀ títí lórí ìyẹn sìn. Àkókò ọ̀dà Mohbad àmọ̀ pé bàbá Ìjẹ̀ṣà ti wà lẹ́wọ̀n ṣùgbọ́n àṣírí Ìyábọ̀ ti tú. Ibi tó bá ti rí owó ló máa ń jọ sí. Ṣé gbọ́dọ̀ kan sọ pé Ìyábọ̀ fi ọmọ yẹn gba owó foundation ló gbowó fọmọ yẹn. Bẹ́ẹ̀ni wọ́n dẹ̀ ní kí wọ́n gbé kúrò Nàìjíríà. Princess sá lọ kò gbọ́mọ rẹ̀ dání. Àṣírí wọn máa tú o. Àṣírí wọn máa tú o. Gbogbo Ìyábọ̀ tó ṣe gẹ́gẹ́lẹ́ tó lọ ṣá eyín sẹ́nu yẹn. Àṣírí ẹ̀ máa tú. Bí bàbá Ìjẹ̀ṣà ṣe ń sọ pé acting náà pè ń fún wọ́n dẹ̀ sẹ́ẹ̀tì kámẹ́rà pé káwọn áàtì ṣé kò jáde lánàá yẹn ó jáde ẹni tí princess ti dẹ̀nà ọ̀nà ìsọfún ní London ṣé kò mọ̀ pé ẹni yẹn máa wá sọ lórí TikTok ìbára ṣé gbogbo ayé ò gbọ́ ó ní princess sọ pé òun ò sọ fún Ìyábọ̀ pé bàbá Ìjẹ̀ṣà bá ọmọ yẹn sùn òun sọ pé òun kan ọwọ́ ọmọ yẹn lá ó fẹ́ bá sùn bàbá Ìjẹ̀ṣà dẹ̀ sọ pé acting náà pè ń fún wọn. All this was done so that
princess alo seek for asylum to the detriment of another person's future. Dẹ́sìrì bóyá ọ̀rọ̀ wọn ṣe rìn báyìí. A ní Ìyábọ̀ ò lè kúkú resẹ́. Kò sí bó ṣe ṣe láyé. Ó ń dúró tìyàn. Ìyábọ̀ tún sọ pé kàn bá mú bàbá Ìjẹ̀ṣà dáadáa, òun á ta lé òun. Àṣẹ ọ́rẹ́ǹtì ilé ni. Àṣọ́rẹ́ǹtì ilé ní rẹ̀ṣẹ̀ rẹ́ǹtì ilé yẹn ń gbà yẹn. Ẹni tọ́lọ́run ò lè mú, Ọlọ́run kì í dà. Nǹkan kan lèèyàn máa ṣe. Ká ní eléyìí kò ti ṣe lórí ẹ̀rọ ìwúkè ní. Ìtí Abọ́dẹ máa ṣe gbẹ̀yìn ló wà lẹ́nu ẹ̀yìn. Ìtó máa ṣe gbẹ̀yìn ló wà lẹ́nu ẹ̀yìn. Òun ni gist lover. That's why wọ́n ní gist lover ní princess post fọ́tò sí Ìyábọ̀ ló receive fọ́tò. Princess sọ pé gist lover ló ń post nǹkan sí Ìyábọ̀ ló receive fọ́tò. Tẹ́wọ́n sì gbà sí bẹ́ẹ̀rí that man lọ sí Àbújá pẹ̀lú tó dìkẹ́ àti Ìyábọ̀. Wọ́n ya bọ̀bọ̀ yẹn nínú police station kan tẹ̀lé sórí gist lover. Ẹ rántí? Tẹ́wọ́n sì gbà sí VDM tó lọ́n wá location fóònù Wùmí àti fóònù Ìyábọ̀ Òjó. IP address, yes. Ìyẹn dá. Ṣé ẹni pé nìkan làwọn méjèèjì wà nígbà tó ń pariwo pé Mohbad kú Ìyábọ̀ ló wọ́n pírẹ́tì fóònù Wùmí. Oníṣẹ́ Ìyábọ̀ Òjó ìwọ tiẹ̀ máa tó bá ẹ. Ó ti ẹ̀dẹ̀ tí wá bá ẹ sìn. Ó náà gbẹ̀kan bàbá Mohbad lára ẹ̀. Gbogbo ẹ̀sán bàbá Mohbad lọ́lọ́ máa gbà lára Ìyábọ̀. Ìyábọ̀ Ògúró ó ní kó máa pè ó ní òun Ìyábọ̀ ọmọ Ògúró. Ọmọ bí tó ti rí bí tó ti rí orúkọ bí orúkọ wèrè orúkọ bí orúkọ àwọn tó wọgbó lọ. Ìwọ Ìyábọ̀ Òjó mọ́tò tọ́ fún ẹ kó lọ kọ́ sílẹ̀ lẹ́yìn ẹni tó Ọlọ́run ò lè mú Ọlọ́run tí dá àṣàṣì tó Ọlọ́run dá ẹ Ọlọ́run lè mú ẹ bí wọ́n tẹ̀ sí mú ẹ lórí ọ̀rọ̀ Mohbad òsì tó tó. Wọ́n máa wò pé àṣẹ àwọn èèyàn dúró lórí ọ̀rọ̀ báyìí lọ́ọ́ kó gbogbo àwọn tó mọ̀ kó lọ́ọ̀kì wọ́n jọ. Tẹ́lí bẹ́ẹ̀ ṣe fún àbá Mohbad ní judgement yín lẹ́kọ̀ọ́ yẹn torí àwọn tó ti jáde tó fẹ́ host má wọrí ibi tí Ọlọ́run dúró sí ní Ìyábọ̀ Òjó. Ibi tí Ọlọ́run dúró dé Ìyábọ̀ Òjó sí nìyẹn. Ìyábọ̀ Ògúró Ìyábọ̀ Alice Ògúró owó ti sọ ní pápá Ògúró yẹn. Ìyábọ̀ Alice Ògógóró. Ìyábọ̀ Alice Ológógóró. Olóhùn máa pọ̀ lọ. Ògógóró náà ló pa bàbá Ìyábọ̀ òun tẹ̀lé tí wàá gbàgbé bàbá sọ̀rọ̀. Ọlọ́run àti jẹ́ kí sọ̀rọ̀ ẹ̀ tán kí tẹ̀ tó wá mọ̀ pé kí ló pa bàbá yìí. Ẹ̀tọ́ ògóró pa bàbá ẹ̀. Ìyábọ̀ jáde ó ní àwọn sibling parents òun wọ́n take advantage òun. Ọkùnrin márùn-ún ló ti rape Ìyábọ̀. Ṣé wọ́n tún bẹ̀rẹ̀ rape? Wọ́n máa jáde ìjàmbá. Wọ́n máa kígbe kéré pé wọ́n náà wọ́n jẹ́ ètò ọkùnrin márùn-ún rape. That's on the same occasion o. Ibi ni ẹ̀ náà bẹ̀rẹ̀ sí í tò ẹ́ léra wọn. Wọ́n tóbi fún èrè, wọ́n bẹ̀rẹ̀ sí í tóbi fún èrè. Mọ́mí ayé kò tán ẹgẹ ṣé mo lè àdìmọ́ kò tẹ̀ sọ kẹ́ jẹ́ kí ẹlẹ́yìn kan kọ̀ǹtínú ọ̀rọ̀. Ìyàtọ̀ tèmi kàn fẹ́ sọ ni pé whatever tó bá sọ to me the auxiliary nurse Fèyí kò fún Mohbad ní abẹ́rẹ́ ńjọ́ Tuesday kọ́ má tàn wá mọ́. Tí ìyá Mohbad bá sọ pé Mohbad ti kú níjọ́ Monday tí Zoro sọ pé kú níjọ́ Monday tí Karimo sọ pé kú ní September 11 ta ni Fèyí fún ní abẹ́rẹ́ ta ló fún ní oògùn tó lóun fún níjọ́ Tuesday tó ti kú tọ́nu dé nǹkan tí mo fẹ́ hard mọ́ nìyẹn ẹ jẹ́ kí ọ̀rọ̀ ìyá ẹ̀kọ́ ìdílé ẹ ṣe. Oh, okay. So I was saying, I try to understand. Mo rí táwọn èèyàn kan comment section. Nǹkan tó ń jẹ́ laughing gas apart from nǹkan tí Mọ́mí Ayékòtó àti Mọ́mí Gorexy de Mario sọ. So ó dàbí anesthesia. Kí ló dé tó wá mú? I don't know. Anyway, that's not where I'm really going. So what I'm trying to say is, Mohbad, even his composure, his behavior, his attitude, his everything around him
ó show pé ọmọ tó lẹ́kọ̀ọ́ ni ọmọ tí wọ́n kọ́ and Wunmi jọmọ tó ti wide láti 10 years àbí how old ló ti jáde síta now Jùmọ̀kẹ́ ó bí ọmọ ó bí Kẹ̀rímọ́ ó gbé sílẹ̀ ó bẹ́ lọ another man's house ó bí Súnkànmí ó gbé sílẹ̀ ó tún bẹ́ lọ another man's house Jùmọ̀kẹ́ ò lẹ́kọ̀ọ́ kò dúró jókòó sílé ọkọ láti mọ what it is to be married. She doesn't have any virtue as a wife, as a woman, to train, to use to encourage and train a child. So you give what you have. Wunmi does not have that. Àwọn nǹkan kọ̀ọ̀kan tí Wunmi kọ́ on the streets ló ti kọ́. Ẹ dẹ̀ mọ̀ pé ọmọ tó bá grow on the streets kò yàtọ̀ sí ọmọ tó gbé abẹ́ bíríìjì Jíbówú tó máa ní àwọn traits ọmọ ọ̀tá amúgbó. So that is who Wunmi is. She is not trained. Okay, let me give you a simple example. Growing up, I see the way my mom treated my dad's family members. Mama mi kó gbogbo wọn mọ́ra àlejò. People coming. In fact, a máa ń bínú gbà yẹn àwọn kan. Wọ́n ti máa ń target wa. Sunday tá a bá fẹ́ jẹ yán náà máa ń wá kí wa. Tó jẹ́ pa máa fọ̀gọ́. Ìyàn odó. A máa fọ̀gọ́ ìyàn wa. Nígbà yẹn inú máa ń bí wa ni. You know, that's who my mom is. So when I got married, gbogbo àwọn family ọkọ mi ni mo fà múra to the extent pé we even I plan with my husband's family people against sometimes my husband pé nǹkan báyìí ló ṣe jẹ́ ká kí fún. You understand? And because of what I got from my mom, only me náà ṣe. So what I'm trying, I use that illustration just to let us know pé nǹkan tí èèyàn bá ní ló máa give out. You can't give out what you don't have. You don't have it, you don't have it. You want to give somebody $10,000 and you don't even have $500. How would you give it out? As much as you love to give it out. So ọmọ burúkú ni Wunmi, ọmọ tí ò lẹ́kọ̀ọ́ ni torí kò séèyàn tó máa kọ́ lẹ́kọ̀ọ́. Unfortunately, let's forget about àwọn were spiritually together. Àwọn were spiritually compatible together. Wọ́n ti wò ó, wọ́n ti ní wọ́n á máa jà, ìkan ló máa para wọn. Apart from the spiritual, being compatible spiritually or not spiritually, physically, attitude-wise, background, both of them are not compatible. I wondered how Mohbad was able to cope with such a white girl. Wunmi is not trained to show affection. Ta ló kọ́ bọ́n ṣe máa ń show affection? Ta ló kọ́ bọ́n ṣe máa ń show yàyà? If you come and visit me now, this part of the world I live, people ask me, ṣé Nigeria ni mò ń gbé ni? Because I eat all sorts of Nigerian food nínú ilé mi. Àìpẹ́ ni mo ṣẹ̀ṣẹ̀ ro àmàlà àti ewédú àti gbẹ̀gìrì. You understand? So when people come, I feed them because that is what I was trained to do. But Wunmi was not trained. Let's give out all these things. In your lesson, and you know, for men, for men, they look at a certain certain attributes. Àwọn obìnrin gbọ́dọ̀ ní àwọn attributes kan by default. You don't have to be trained. You don't have to be told. You don't have, nobody needs to sit you down to begin to train you. By default, we acquire that, those virtues. Wunmi never had any of those virtues because she wasn't built. She didn't build herself. She wasn't trained to be submissive or to be somebody's wife. She was trained to be on the way. She was trained to be wild. Because nǹkan tá a gbọ́ ni pé Màmá Túndé bọ́n ṣe bí wọ́n jù sí Màmá Túndé náà ti gbégbá aṣẹ́wó lọ.
ó dẹ̀ rí bọ́kùnrin ṣe ń wọlé tó ń jáde bíi brothel. So she never, even with Mama Tunde that she lived with, ìyẹn náà gbégbá aṣẹ́wó lọ. So there was no virtue. She didn't have the training of a virtuous woman. Unfortunately, she met with somebody who is well trained and cultured. Mi rí Mohbad rí láyé mi ti ẹ̀ gbọ́ rí, ìgbà tó kú ni mo ṣẹ̀ṣẹ̀ gbọ́, mi gbọ́ rí. Now, but from the videos I have seen, from everything around him, ó show pé ọmọ tó ń bí ni ọmọ tó lẹ́kọ̀ọ́. Now, having said that, Wunmi has been able to study who Mohbad is. Bí Wunmi ṣe wà yẹn, kò lè fẹ́ a white person. Kò lè fẹ́ Súnkànmí ẹ̀gbọ́n ẹ̀. Somebody that has the traits of the characteristics of Súnkànmí ẹ̀gbọ́n ẹ̀ kò lè fẹ́. Ìkànnì wọn ti pàgọ́ mọ́ra wọn lórí. Kò lè fẹ́ Portable nìyẹn. Kò lè fẹ́ Portable. Portable àti lọ sọ́run. Ǹjẹ́ máa yín ọmọ ẹ̀ sẹ́yìn ni? Ó máa yín ọmọ ẹ̀ sẹ́yìn. Ó jẹ́ pé ojú ẹ̀ ó máa fẹsẹ̀ yìn. Back orí ẹ̀ lẹ́yìn ó máa fèsì wájú. So she knows who she is. Wọ́n ní ẹni burú mọ̀ ó ní ìdèyàn tó máa sọ fún. She knows who she is. She needed to have a relationship with someone tí ò wide bíi tiẹ̀. Unfortunately, ó fọ́ sọmọ tiwa lọ́wọ́, ọmọ tiwa táwa fi ìlànà Kristẹni kọ́. Unfortunately, she fell into his hands. Because tí Wunmi bá fẹ́yàn tó wide ni, Wunmi ò ní dúró síbẹ̀. Èèyàn tó mọ̀ pé kò gba nonsense kò lè fẹ́ ẹ̀gbọ́n ẹ̀ Súnkànmí yẹn kò lè fẹ́. Because I know he's a white person. Now, ìgbà tó ti wá rí i pé this is the kind of person tí Mohbad jẹ́, ó tún wá rí bàbá ẹ̀. Baba Mohbad by nature is a quiet person. Justice for Mohbad ló la Baba Mohbad lóhùn. Mi mọ Baba Mohbad rí omi bá wọn sọ̀rọ̀ rí láyé mi. But you know, I study from afar. I see him. He's naturally a cool-headed person. But agídí náà ni. Agídí yẹn dẹ̀ pay off for him anyway. So Wunmi ní láti wọ family. Ó study. You remember Baba said he separated her and took separated him from Wunmi and took Mohbad to Ibukun's house. Wunmi went begging, calling, looking for him because ó ti rí ibi tílẹ̀ ti tẹ́. Ó ti rí ibi tóun ti lè ṣe àwọn nǹkan tóun máa mú jẹ. Now, to respond to Mọ́mí Ayékòtó's question pé wọ́n fún wọn ní death certificate, wọ́n ní kán gbé òkú lọ sí mọ́ṣúárì, wọ́n ní kán ṣe kinní kan, kí ló dé tán gbé lọ? Wọ́n lè gbé lọ because wọ́n mọ̀ pa máa débi tá a wà lẹ́yìn. Wọ́n mọ̀ pọ́lọ́run ju àwọn lọ. The plan was Mohbad is dead, Mohbad is dead. Wọ́n sọ fún bóde ṣe pa sọkún yẹn, Mohbad is dead, Mohbad is dead. Tán ti pe bàbá ẹ̀ kí bàbá ẹ̀ wọ́nà láti lọ sìn. They don't want Oku Mohbad to stay for long. Ṣé mọ̀ pé téèyàn bá ṣèkà, téèyàn bá ṣe bí, ó ti mọ̀ pé òun ṣe nǹkan tí ò dáa, wọ́n dẹ̀ lè mú possibility. Now for her to block all available opportunities, she did not release that death certificate and she had it with her. So ara gbọ́ padà gbókun yẹn lọ mọ́ṣúárì, tá a rò kó sùn ta, ó padà gbókun yẹn lọ mọ́ṣúárì. Unfortunately, ibẹ̀ yẹn ni mo ti mọ̀. I keep saying it, pé God is at work in this journey, in this justice for Mohbad. If God is not at work, wọ́n ní àìgbóhùn ọ̀sìn Mohbad. Tọ́mọ̀ pé bàbá Mohbad ti sin ọmọ, ó ti move on, as in not pé ó ti gbàgbé, ó ti wò pé ọmọ kú ilé, and he has accepted his fate pé it's so unfortunate he lost a glorious child. Nobody knew. Wunmi herself did not know. Taba rántí Wunmi ní kó má open casket yẹn because she didn't want to be exposed. So if Wunmi had known pé gbogbo nǹkan báyìí máa ṣẹlẹ̀, in the first place, she wouldn't have killed him. She wouldn't have misbehaved. Now, wọ́n wá sin because God is at work from day one. Kò ń ṣe Ìyábọ̀ Òjó ló ní kó ń exhume Mohbad. Kò ń ṣe bàbá Mohbad gan, though they took permission from him as the father and he agreed. It was God.
kò sí nǹkan kan téèyàn bá ṣe tọ́nà ò bá fọwọ́ sí kò ní work out because God needed to expose some people. Now omi ó mú ọmọdé yìí ó pa ó dẹ̀ bímọ ó mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ. As a reasonable person we have seen such cases mo ti gbọ́ rí though once èèyàn tó gbé oyún wá láti ta tó dẹ̀ date ẹnìyẹn ó ti ń date ẹnìyẹn tó ẹnìyẹn ń prepare láti fẹ́ wọ́n fẹ́ fẹ́ra wọn ló come out fẹ́nìyẹn pé òun lóyún and this man married her kò dẹ̀ fi hùwà sí i. If Wunmi had gone to Mohbad kò fẹ́ káṣírí tú síta because Mohbad was already suspecting. A rí fídíò tó ti ní what's the secret behind this fine boy. A dẹ̀ gbọ́ pé nínú mọ́tò unfortunately àwọn spending they didn't come out to tell us exactly what they were arguing about. A gbọ́ pé one of the things to argue about in the car is the paternity. So Mohbad already knew or was already suspecting. If she had gone to Mohbad to beg pami sílé má pami síta mi mọ̀ pé báyìí ni mi tí ẹ mọ̀ bọ̀bọ̀ kan tí mo date so few months ago mo dẹ̀ ti fi sílẹ̀ o mo kàn tún pàdé ẹ̀ ní kíní kan. Mohbad loved that to that extent but because it has been ordained pé ọmọ ègbé ni ọmọ burúkú ni ó gbọ́dọ̀ gba èrè ìdójútì she has to be put to shame because Mohbad said it pé èní kọ́ lẹ ti ń ṣe eléyìí ló máa ṣe àṣemọ tí àṣírí ò bá tú ó possible kéèyàn míì tún fall prey in the hand of Wunmi and God needed to expose her. God needed to put her to shame. God needed to drag her in the mud. So she had to, the body had to be exhumed in order for her to be exposed, in order for Iyabo Ojo to be exposed, in order for Lagos State Olori Buruku government to be exposed, in order for a lot of people to be exposed, for us to know who they are. So why people say sing one exhume, everything will die down. And unfortunately, if they had kept quiet, like I said, so bí ó bá jẹ́ pé ìgbà tó ń sin Mohbad everybody kept quiet ṣé mọ̀ pé kò ní sí pé wọ́n exhume ẹ̀ bàbá ò ní lọ grant interview pé nǹkan báyìí lọ̀rọ̀ ṣe rí kẹ̀rí mọ́ bọ́ síta mo dẹ̀bẹ̀ bàbá títí mo dẹ̀bẹ̀ bàbá mo fi 8 hours ṣé kìí ṣe Kàrímọ́ tó ń sọ̀rọ̀ ní ọ̀pọ̀ nígbà yẹn kọ́ ló ti wá lẹ́nu ẹ̀ ti já pápá ń sìn báyìí mo dẹ̀bẹ̀ bàbá fún 8 hours mo ní bàbá ẹ jọ̀ọ́. So because they came out láti ṣe bàbá níkà wọn mọ̀ pé àwọn ń ṣera wọn ni bàbá had to open up and they got exposed and we started justice for Mohbad and revelations started coming out, even things that we didn't know, even people that we thought they were human beings, we didn't know they were animals in human form, in human clothing. Internally they are beasts. We started getting revelations here and there. People that were well respected before, people that we held in high honor, they began to be disgraced because God needed to expose them. Now, gbogbo àwọn tí Ọlọ́run expose yìí, this isn't the first time tí wọ́n máa ṣerú nǹkan báyìí. Mohbad tó sọ pé ìwọ àtàwọn fámílì ẹ̀ èní kọ́ lẹ ti ń ṣe, kí la mọ̀ tí Mohbad rí? Kí la mọ̀ tó gbọ́? Ǹjẹ́ Wunmi ti pa, ó ti ní boyfriend kan rí some years back tó ti pa? Ṣàmọ̀. Ǹjẹ́ a mọ̀ bóyá apart from boyfriend, the fourth boyfriend di Jùmọ̀kẹ́ tó kú dànù, ǹjẹ́ a mọ̀ àti ìyá ẹ̀ tó pa? Ǹjẹ́ a mọ̀ bóyá wọ́n ti pààyàn kan rí because Mohbad kò déédéé la ẹnu láti máa sọ̀rọ̀. What is it that they have done in the past that is not known to us, that is not open to us, that Mohbad saw and knew pé these people wọ́n máa ń pọkọjáyé ni tó sọ pé kò sọ pé ìwọ Wunmi o ó ní ìwọ
àti family ẹ̀ wọ́n ní aya burúkú ó ṣe é ní àna burúkú ni ò ṣe é ní. He didn't say you've been doing it for some time and this will be the last. He said you and your family have been doing it for long and this will be the last. So what is it that they have done that we do not know? Now, Mohbad's body got exhumed and that was the beginning of the show of shame for some people in this country. People that were being respected. People that we felt they were noble people, they were good people. We began to see another side of them. We began to see who they are. Wunmi is being disgraced. Whether people like it or not, whether people agree with me or not, show of shame ni Wunmi bó ṣe wà yìí. Mi mọ̀ bí Wunmi ṣe ń jáde. Ọ̀nà understand bí Wunmi ṣe wà yẹn. Wọ́n ní kò tún lè jáde. Ó máa borí ni. Ṣé ìdójútì kọ́ yẹn? Because ó ní láti receive shame torí pé ó ti ń ṣèkà tipẹ́. Ó ní láti receive shame torí pé a ní láti mọ orú family tó jẹ́. A ní láti mọ̀ pé èèyàn burúkú ni wọ́n. A ní láti mọ̀ pé this family is not a family you reckon with. This is not a family for you to toy with in terms of mo fẹ́ fẹ́yàn bẹ́ẹ̀. For example now, tí Wunmi bá jẹ́ ọ̀rẹ́ mi lẹ́ǹkẹjọ tí ó dẹ̀ ṣe nǹkan bá mi ní bọ́ọ̀rẹ́ yẹn ṣọ̀rẹ́ mọ́. People needed to be aware of who Wunmi is and her family, and that's why she's getting this show of shame. And I would liken this to what's the name of this king? Pharaoh. When God said, "Let my people go," he hardened his heart because he needed to be put to shame. He lost so many soldiers. The same way that Wunmi is being disgraced. Disgrace leleyi now. Kò sí tí Wunmi máa rìn dé all over the world. After bá lọ ṣe surgery ojú tó change ojú ẹ̀. Tó máa rí ohun change. Kò lè change ohun. Àfi tó bá lọ ra àwọn bóyá Spanish àbí Chinese tó lọ ra tongue wọn tó bẹ̀rẹ̀ sí sọ. So what I'm saying is she has to be disgraced publicly. This is public disgrace. This is worldwide disgrace. Everybody knows there is something called justice for Mohbad. Àwọn funfun, aláwọ̀ funfun, wọ́n wá what is going on? Kí ló ṣẹlẹ̀? And we explain to them, oh, this stupid girl, you mean she killed her? She has to be disgraced. And that is nǹkan tó ṣẹlẹ̀. Ọdún èní máa wáyé. Kò believe pé ọdún èní máa wá. Tí Wunmi bá mọ̀ pé ọdún èní máa wáyé in the first place kò ní pa Mohbad. She won't. Tó bá tiẹ̀ wá tún pa, tó bá mọ̀ pé ọdún èní máa wáyé, a ti lọ bá bàbá Mohbad, a ti lọ bẹ̀bẹ̀, a ti gbé ọmọ tó gbé sọ́wọ́ yẹn, a ti lọ bẹ̀bẹ̀. Àfojúdi ló bá débi tó dé yìí. That is it. Àfojúdi, ojú kòkòrò, greed. Ó dẹ̀ ti mọ̀ pé bàbá Mohbad àfojúdi kò lágbájá. Bàbá Mohbad ò lówó tí bàbá Mohbad bá tiẹ̀ fẹ́ ṣe case bó ló ti fẹ́ rówó. Now, when Mohbad died, kí ló dé tó sá lọ́dọ̀ Fálànà? Ta ló lọ bá Fálànà to fight against the boyfriend's family? What did she tell Baba Falafala? Why is she the one? Because Karimo jáde ó ló gba lawyer fún gbogbo family. Who gave her the authority? Who authorized her? Pé lọ gba lawyer fún Aloba's family. You are not a wife, you are just a girlfriend. So, who authorized you to go and get a lawyer? And the lawyer you got, who do you intend to use this lawyer to fight against? Is he supposed to fight against Baba Aloba family? Who is he supposed to fight against? That is one question. Ìkejì, tí boyfriend, when I was in college, my last year, I could go to collapse hostel. Wọ́n ló wà ní admission. This lady carry over àwọn courses there. We went to greet her in the hospital. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ló collapse. Àwa ti rò pé lóyún ni. Later la wá gbọ́ pé boyfriend díẹ̀ ló kú.
boyfriend tí wọn ò tí ì mọra wọn nílé o, you know campus boyfriend ó ní o, wọn ò mọra wọn o, boyfriend ẹ̀ ló kú ní girl collapse l'hostel ló di hospital. She couldn't write her final year exam. She had to carry over the course. How much more? Ìwọ tó jẹ́ pé o claim ẹ ti jọ ń gbé olóòbímọ fún yàn. Tí ọkọ bá kú, ìyàwó máa ń jókòó sílé ni. A ti rí àwọn tí ọkọ kú rí. Àwọn kan 30 days, 31 days, 41 days. Wùnmí ti ń lọ embassy. Kí ló lọ ṣe ní embassy? Why did she want to run away? If she's innocent. So ó mọ̀ pé òun lòún pa Mohbad. Ó dẹ̀ mọ̀ pé yáwá ó lè bust. Anything can happen. The person is the enemy. Ask Wùnmí, kí ló dé tó lọ embassy? Kí ló dé tó fẹ́ sá lọ? Ṣé bóyá kó jókòó kó mourn boyfriend yẹn ni? You said Mohbad is the father of your child. Okay, let's assume. We all know he's not the father of that child. But let's assume. Why did the father of your child die? Ṣé mọ̀ pé yàn mí ò sí ilé ọkọ mọ́ láti 30 years, 40 years ago. Ọkọ yẹn kú. Wọ́n á dẹ̀ lọ sí burial pé mo tó lọ represent mi lè fi àwọn ọmọ mi sílẹ̀ torí àwọn ọmọ mi. After all, bàbá àwọn ọmọ mi ni. Now, you said he is the father of your child. He died. Ṣé the next place láti lọ? Embassy náà ti máa ń mọ̀n. Tọkọ bá kú àbí tí boyfriend bá kú, okòrí lọ sí embassy láti lọ ṣe kíni. What did you have at the back of your mind that you ran away? So everything tí mo lay down, is it not enough proof to show pé Wùnmí ló pa bọ̀bọ̀ yìí? Kí ló ń sá fún tó ìjókòó? Kí ló ń tẹ̀lé wọn lọ? Bàbá lọ police station, ó tẹ̀lé wọn lọ. Wọ́n lọ mortuary, ó tẹ̀lé wọn lọ. You are supposed to be at home. Ó yẹ kó máa gbé omi fún ẹ, kó máa fi ṣíbí fi omi lọ ẹ. A friend of mine lost her husband. 2 weeks mi fi rí bá sọ̀rọ̀ ní Nàìjíríà. That was 2 years ago. Tí n bá pè, èèyàn kan ló máa gbé fóònù lé ní ẹlò ẹjọ́ mo fẹ́ bá lágbájá sọ̀rọ̀. Oh, you can't talk to her, kò lè sọ̀rọ̀ sí. Tí n bá pè lé ẹjọ́, àwọn ọ̀rẹ́ wa tún lọ síbẹ̀ ẹjọ́ ẹ bá mi gbé fóònù fún ẹ, kò lè sọ̀rọ̀. 2 weeks ni mi fi rí bá lady sọ̀rọ̀. Ìgbà tí màá rí bá sọ̀rọ̀, pẹ̀lẹ́ ọ̀rẹ́ báwo ni? That's the only thing she was saying. She was just guess what? 8 months after she died, she couldn't cope. Wow. Ọkọ tiẹ̀ wá kú, boyfriend yẹ ẹjọ́ ń gbélé. Ó wá kọrí sí embassy. Ó yẹ kó jókòó sílé kó máa fi ṣíbí nú ẹ̀ ní òkè. Kó máa fi ṣíbí, kó máa pe bàbá. Bàbá ẹjọ́ ẹ wá bá Wùnmí sọ̀rọ̀ àṣànà. Kò jẹun, kó má tiẹ̀ lọ parẹ́. Mohbad ti kú, ṣóò náà fẹ́ kú ni. Ó wá dìde, embassy ni the first place. Embassy náà ti máa ń mourn. Embassy náà ti máa ń console àwọn tí boyfriend bá kú mọ́ lórí, ó wá lọ embassy. Wùnmí, kí ni Mohbad ṣe fún ẹ tó pa yẹn lọ báyìí? This boy died on Monday. Ìyá Mohbad pè. You can imagine devotees, ẹjọ́ ẹ má lọ́rọ̀ mi pọ̀. Devotees ẹ pè mí pé Elion, báwo ni kí ló ń ṣẹlẹ̀ tí mo ní kí lẹ gbọ́? Ẹ máa kọ́kọ́ dákẹ́ for a few seconds, right? Pé kí ni mo gbọ́ báwo? Yes. Wọ́n pè ẹ́ pé báwo ni o? Ọkọ ẹ̀ ńkọ́? Mọ́mì ṣe gbọ́ nǹkan ni. Ṣé kò yẹ káwọn olórí burúkú ọlọ́pàá? Ṣé bíbá yẹn ló ti yẹ kán ti rin bọ́ lọ́fun? Irin gbígbóná kán ti bọ̀ lọ́fun kán fi kí gbogbo ara ẹ̀ mẹ́ẹ̀tì dàrú kó má lè sọ̀rọ̀ mọ́. Kí ló pè kí lẹ gbọ́ ṣe gbọ́ nǹkan kan ni? Ìgbà tí màmá náà máa béèrè, ṣé wàá tọkọ ẹlẹ́jọ́ sùn mọ́jú? Kí ló ń ṣẹlẹ̀ láàárín? Báwo lẹ ṣe máa béèrè lọ́wọ́ ọkọ àtìyàwó pé ṣe ẹjọ́ sùn mọ́jú ni? Wọ́n fẹ́ lọ bá wọn pè kán lọ. Wọ́n fẹ́ lọ bá wọn pè kán. Àbọ̀sẹ̀dé náà ti mọ̀, ó parọ́ ni, ó parọ́ pẹ̀lú sórí yẹn ni. Wọ́n ló pa right from the beginning. Ibẹ̀ yẹn ló yẹ kọ́lọ́pàá ti wọlé sí wọn lára. Bọ́sẹ̀dé ló ń pè
mọ́mí ní rí kú ọkọ ẹ̀dẹ̀ ní Mohbad kú ní Tuesday ìjọ Monday láago 12 ẹ̀dẹ̀ ní rí kú ọkọ. Ṣé gbogbo àwọn I said it, a boy of 10 years who is still in elementary school, just call him and analyze this. It doesn't have nǹkan tó ṣẹlẹ̀ doesn't need you to be a professional. You don't need any special form of education or training to know that Wunmi pa Mohbad. Bring a child of 10 years old, explain everything that happened to this child and let him know pé báyìí ló ṣe ṣẹlẹ̀. Ẹ̀ka ẹ̀gbọ́n nǹkan tó ọmọ yẹn máa sọ. Gbogbo everything prove here and there evidences point to the fact that Wunmi ló pa Mohbad. Kí ló dé tẹ̀yìn ìjọba ò ṣiṣẹ́ yín? Finally, Ọlọ́run ọba adákẹ́ adájọ́ ni o. Our God is the chief priest, chief judge, magistrate, all combined. Every sign in the world report to him. All magistrates report to him. All chief judges report to him. Everyone and God is a just God. Apart from being a God, is a judge. He judges everyone according to the works of their hands. Ashana, Lagos State Government, gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ sí, gbogbo ẹ̀yin tẹ́ rí ní ọlá fún torí pé Ọlọ́run máa judge yín. Ọlọ́run wọn ti dá ẹjọ́ ayé. Ṣọ́tún bí ó ti dá ẹjọ́ ayé, ó dá ti Ọlọ́run. Adájọ́ ayé máa ń gbé ẹ̀bi fáláre, ó máa ń gbé àrífẹ́ lẹ́bi. Ọlọ́run nìkan ni ọba tó máa ń gbé àrífáláre tí ò ń gbé ẹ̀bi fún tó dẹ̀ máa ń gbé ẹ̀bi fẹ́lẹ́bi. Ọlọ́run ti dìde, ó ti bẹ̀rẹ̀ ìgbà. As I talk right now, fáìlì Mohbad ó wà níwájú Ọlọ́run. Now, adájọ́ ayé rẹ̀ dá ẹjọ́, people will appeal. Kí lorúkọ bọ̀bọ̀ tó pa Timothy sí hòtẹ́ẹ̀lì yẹn náà? Tó padà lọ appeal. God bless you. Adédoyin. People adájọ́ lè dájọ́ fún yàn láyé. Ṣé àmọ̀ pé yàn lè appeal? You can appeal, you either win or you lose. Tọ́lọ́lọ́run lè dá lẹ́jọ́ tó fẹ́ appeal. Ibo ló ti fẹ́ appeal ẹ̀? God has just started his own judgment. So I wonder who is going to appeal for the case. Tọ́lọ́run bá dá ẹjọ́ tún. Wunmi, ìwọ àtàwọn cohort ẹ, àtàwọn supporters ẹ, àtàwọn olórí burúkú tó wà nínú ilé, àtàwọn Lagos State Government, Ọlọ́run máa dá gbogbo yín lẹ́jọ́. Ọlọ́run máa